أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. أدكتور فوالون. Aṣíyẹ yìí fún wa nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba tó jẹ́ ká rí jímọ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ Ọlọ́run já ṣe láyé, Ọlọ́run já ṣe láyé rí. Akíyàwó àgbàrá òjòlúwa tó yìí sí lára máa mi ṣá ọwọ́. Wọ́n á rí kí mo ṣẹlẹ̀ mọ́ ara mo ti bá wa bára kàṣe. Akí alájí wa kọ́lá wọlé fádà ìró, ṣá ọwọ́. Amo Rahman, Abu Amira, Aki, Walikum Salaam, Warahmatullahi Wabarakatuh. Illa Rahman, Inshallah. Eja Wole, Sikia Mabudu Wole, continuation of Tafsir, Surah Al-Qur'an, from verse 36. It started basically 2 Fridays ago, Inshallah. Eja Wole, Eja Wole, Eja Wole, Inshallah. Aki yawa Fatima Ali, Allah rahmanu insha Allah. Yawa Azisa Adeyemi, Ma Abana Allah wa sallam. Olorun kolorun shanu wa, Olorun ma doju adua ti wa. Kolorun shira da fun wa. Ni imata. Kolorun gbadura wa. Aki yawa Shida. Illa la mami, insha Allah. Eja wole. La ilaha illallah. Eja wole, eja invite awon eyan. Lajo wa gbadun, eja lo gbe Quran wa. Eto ni Yoruba Quran ni ko gbe. Eni to ni English Quran ni ko na gbe. Ohun ti a ma gboju wole ni insha Allah. Oni tafsir sura tutoa ibita badeni verse 36 insha Allah. Oni awon imam wa al imam Abdul Samad Kufuriji ti won ma ba goju o insha Allah. Eja se eja pa won yan wole ki Olorun jo jimo temi ki Olorun se ni orire fun eni kokan wa ki Olorun gbadu eni kokan wa. Ọlọ́run má dùn sí ti wá. Ọlọ́run bu Ọlọ́run. Gbogbo ẹni kọ̀ọ̀kan wá ń fẹ́. Ọlọ́run bá ṣe fún wa. Ọlọ́run bu Ọlọ́run. Kọ́lọ́ má dojú àdúrà tẹni kọ̀ọ̀kan wa. Àdúrà wa tó ń gbà. Kọ́lọ́ má jò takú ti rẹ̀. Ilàlá àmánu insha Allah. Continuation of Surah Tutoha from verse 36. Ti a ma gboju won na ni inshallah. Inshallah, inshallah. E wole ka won afa tun ba bere. Inshallah. Inshallah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Hadada alki wa ridha nafsi wa sinnata arishi wa midada kalmati. Raditu billahi rabba wa bil islamu dina wa bil Muhammad nabiyya wa rasula wa bil Qur'ani imama wa dalilan. Alhamdulillahi hadada alki wa ridha nafsi wa sinnata arishi wa midada kalmati. Alhamdulillahi ala kulli ali. Alhamdulillah ibada kula ali. Alhamdulillah kabla kula ali. Alhamdulillah rabbil alamin. Raditu billahi rabba wa bil islamu dina wa bi Muhammadin nabiyya wa rasulan wa bil kibla kiblatain wa bil mu'minina ikhwa. Adupe fun Olorun ashe yi fun wa nabi wa Muhammad oba ti o je ari jimo teni
opolopo jimo olodun je ari laye olodun je ari laye re olawogu olodun olawogu olodun erojabu tanwo lo kan abati wonu e ni ki olodun jo shaban ta fi wonu ramadan ta nje ramadan lowo bayi ti a ma ki ramadan marhaban bika ya ramadan ti a ma ki olodun jo je olodun ko lo jo ba wa laye rojabu na ka le gba tan shaban na ko lojo soju wa ramadan na olojo soju wa olawugo olohun wala la haula wala quwwata illa billahi aliyil azim gbugbe n tolohun ba ti fi mana parapata ko kuseda to le si lona olohun to wa fi wa moju ona ti ya wa yi dini loko yima oju ona nabi wa ibrahim ko lo mashi wa lona ma olawugo olohun wala anu olohun wala la haula wala quwwata illa billahi aliyil azim bi ma se wa ko agbara wa ko ta fi se gbe leyi o wu olohun ni to ba tun wu olohun o le deda sibi to wu o le fi olohun o le fi eyan dara to wu sugbon olohun to fi wa dara dada lowo lowo bayi ko ma gba be lowo wa o wala wu olohun wala kuwa wala la haula wala quwwata illa billahi aliyil azim leni insha allah ni kan bi ose melo kan abere suratu toha lati verse 1 Quran 20 ni ati bere abe lati verse 1 akade verse 36 inshallah leni awon imam wa won ba gbe lati verse 36 yen na inshallah ewi ti olorun ba ni ka gbede leni awon ta ba ni Quran e ja lo si to a bo se English Quran ni e ja gbe bo se Yoruba Quran ni e ja gbe a fe gbo tafsir al-Quran leni inshallah e a ma gbo lenu al imam abdul samad kufuriji adam allah ayatu wa dawlata olon jari yipe o olon go olon fado yashi kalamun qadimun la yumalu simau tanaza qawlin wa fi'lin wa niyatin bi astafi yumin kulli dagi wa nuru dalilu li qalbi inda jali wa ayrati fa ya rabbi mu'tini bi siri hurufi ونور بقلبي وسمعي ومكلاتي وبشرى لي صدري ويسر لي خمري وعلل عقدة من لساني يفقه قولي وجل وثر من آل هارون قهي اشتد بي يسري واشرك في همري كي نزبيك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بذيرا قال قد أوتيت ذلك يا موسى إن الحمد لله نحمده ونستعينه ونشكره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله آمين أدوبني يا دولون الحمد لله أباتي أتوشي دادا فوا bini mati robbi la bi ma kasabati yadi bini mati robbi la bi ma kasabati yadi wala bi turasi annani mutakallim sa'altuka ya tawwabu bil اسمي توبة بأفو وغفران بجاي كأمسيت الله باتو شي دادا فني كوكو وا كي كو شاغبار ني كوكو وا ناني يا في داسكو يي شوبون او الله با نينو الله ناني وا دوبو لو الله با نان اباتي اوبو توسي لا ان شكرت لا سيدن نكون tẹ bá dúpẹ fún òun ọlọrun alquran ló sọ bẹẹ onóhun aṣàlékún ẹ fún yín ni ọlọrun àti wá dúpẹ lé ìdákun aṣàlékún rẹ nìkọọkan wa látàkọ àtọrọ ìkẹ àtọrọ ìgẹ ọlá àti ọlá dára fún aṣíwájú ẹdá nabi wa muhammad sọlọ wa wa ni
alladhi shajaratu li asli nawraniya anabi tolorun ba wa se ni igi ipile igi kan to jade lati nule to jade lati soma to wu ka kiri gbugba gbanla aye tolorun wa ni ki mole wa ma jade latara igi na ko si ma wa wulo fun gbugba ede yan patapata walama atu qabdatu rahmaniya ko si eni kan tolorun ba pe bubu iseda e ninu ikare to tu anabi sallallahu alaihi wasallam afdalul aliqatul insaniya ninu pe yan nu ore jule da ko seni to lore to anabi wa muhammad sallallahu alaihi wasallam awa bi olohun baba le ki ola ko ba wa ki anabi na ko ba wa ge adada khalqi wa ridda nafsi wa zinnata arshi wa midada kalimati adada ma alaqta ya Allah warzaqta wa hamata wa ayaita illa ya mitabu asma funita wa sallim tasliman kaseera amin tolo baba ka nabi ta dugba won ara le nabi olon ba wa ke won dugba won ya wa nabi olon ba wa ke won won sabi nabi olon ba wa ke won amin dugba won se le gigiri sa nabi olon da kun ba wa se ke fe ni kokon won titi lo di ojo esan awa ta wa wa laye na awa nbi olon ba ninu ke pe ko ma ya wa le na nu ke la nabi lo dolo wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billah wala la ilaha illallah ti en wo wa nile pe alafi olon o ri aje nje ton ibu ko olon ko olon baba le kala ko ma gbeje ko ba eni kokon wa gbe pelu bulu assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh loni inshallah bi kudratil alazim gege bi won se fiye wa pe awon imam wa ti won tin ba wa ba suratul suratul toha lo ibe na la na ma continue loni inshallah kolo won baba le ke la ko gba ni ibada fe ni kokon wa imam isa na ti won sise olohun kolo ma je ore yin laila amin ala nabi ala la ilaha illallah biyan ba nse eleyi ko si eso kan ti yan fe gba lodo olohun du pe olohun fi aljanna olohun tu fi tayan lore ori ile aye ati talqiyama olohun da kun ba wa papo le yin lowo amin olohun wa fi se olohun ba na lo ma fi sun lai lai amin ninu surata mbabo suratu toha verse 36 gege bi awon imam wa tin ba babo ba se mo pe oro anabi wa musa na ni won so nbe anabi wa musa eko po ninu igbese aye musa pupo wallahi alim afa oni la kaye oni izalimarihu lamu yuhu ladi sa'idan min al asali faqadi aba mahmulu wa haba muhammilu afana ni izalimarihu lamuyuhu ladi sa'ida min al asali biyan ba wa tabi ti o ni bi latile ay mo ye deyan lo wa laye ti won ni bi e ki lo n pe ni bi gogo ni gbe sa yeda wallahi obi to biyan gogo ni biyan oun ni ipile eda eyan bi obi to ba bi eyan ba ti je eyan re ti baba to bi eyan ba je eyan daada o tun mo pe ipile onitohun yen na ma da na ni afon la kai ni zalimari ulamu yu ladi sa'ida min al asal ta ba ti lo wo ipile omo kan ta bi ta ti lo wo pe ipile ti wo awon to bi na a wo pe baba to bi en se eyan re iya to bi en se eyan re o da iru omo olu fe jade latara ru ohun obi be o ni faqadi aba mahmulu wa haba muhammilu eni to bi iru omo be ta wo ipile ti o da o ni ateni to bi ateni to gba to gbogbo won mejeje eni bi o fa be jona eni gba to na won na sofo olorun ma ja sofo jomo amen afa na wa tesiwaju pe famu zaledi robahu jibril kafirun
فموسى الذي رباه في فرعون مرسل اني اشي اني تو با تويو كي اولوري بو تو مو كوني كو مو يولوري بو كو داو ko lori ire eyan si po omo dagba ko ni ko mo na sori ire sugbon ipile omo gan kan awon ta lo pinle awon obi to pinle bawo ni igbesi aye won se ri awo bi eyan ba fe yoyo sipo ninu oselu ninu igba e lo wo ipile e lo wo bi to ti jade wa se eyan re lo bi tori pe ibi a ma ru omo ide eyan ibi a ma ru eyan oni famusa le ri ro ba o jibiri le kafiru afana lo nje ko ye wa pe ase ni jota bi anabi wa musa musa meji la bi papo njo na musa meji lo waye papo ni jota bi anabi wa musa alayhi salam oni musa la koko ohun na ni musa omo imurana ti se anabi olohun ijota si bi awon mejeji musa elekeji ohun ni won pe ni musa samiriyu musa samiriyu loruko e bi bi awon mejeji ta si bi won yi iyanu iyanu nla lo sele ni jota bi awon mejeji koda won je ko ye wa ninu ito pe asiko kan na ojo kan na wakati kan na iseju kan na ni awon mejeji wa saye Allah akbar ni àwọn méjèèjì wọn wá sáyé musa anabi ọlọ́run nígbà tá a fẹ́ bí òun kí ló ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìyanu tọ́lọ́ tiẹ̀ òun náà ni pé àsìkò tá a bí anabi wa musa àwọn méjèèjì àsìkò tá a bí wọn àsìkò tí firiaun náà tó ń pa àwọn ọmọkùnrin tí ò fẹ́ fojú rí ọmọkùnrin ìbẹ̀rù yìí wá mú ìyá tó bí musa alayhi salam pe omo tohun ma bi omo okunrin ni ke bawo lo nse fe se olohun ba wa to sona bo se ma se a nbo nbe ninu tafsiri musa sha wa saye nje na de bi pe olohun ba satona musa di odo ota e to fe patele tele olohun si ni kota na wo dagba iyanu alakoko ni e to sele sana bi musa olohun iyanu olowa sele si musa samiriyu ìyá musa samiriyu wà lórí ìkúnlẹ̀ ó ń rọbí lọ́wọ́ torí arìnrìn àjò ni ó ń lọ arìnrìn àjò ni ó ń lọ inú gbólówá wà tó ti ń rọbí lọ́wọ́ orí ìrọbí ni ìyá musa samiriyu wà jáde láyé sí ló wà jáde láyé jíjáde tó jáde láyé àwọn èèyàn tó ń lọ lẹ́gbẹ̀ẹ́ títí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ń bẹ̀ tó ń kọjá lọ táwọn náà rìn àjò wọ́n rí òkú ẹ̀ ń bẹ̀ wọn mu wọn gbẹlẹ wọn sin ọlọrun wa pa màlẹ́kà jubirilu láṣẹ ó ní ìrẹ jubirilu arábìnrin tó kú yìí ọmọ inú ẹ ò gbọdọ kú ọmọ tó ń rọbí ẹ ò gbọdọ kú ọlọrun wa ní kí màlẹ́kà jubirilu kó lọ gbẹ bí ìyá musa samiriyu màlẹ́kà jubirilu ló wá lọ gba ẹ bí ìyá musa samiriyu nínú sàárè ńbẹ nígbà tó gbẹ̀bí ìyá musa samiriyu ọlọ́run wá tún wá pa màlẹ́kà jubirilu láṣẹ pé kó máa tọ́jú ọmọ náà tọ́mọ náà àfi dàgbà kódà wọ́n jẹ́ kó yé wa pé inú orí ìka ọwọ́ màlẹ́kà jubirilu òun náà ni musa samiriyu ti máa ń gbogbo nǹkan tó nídìí lára màmẹ́ orí ìka ọwọ́ màlẹ́kà jubirilu ni ti ń gbà famuzalẹ̀ dírọ̀ báwù jibirilu káfíru musa samiriyu yìí òun ni jibirilu wá tọ́ dàgbà ó tọ́ dàgbà títí títí tí nígbà tí musa samiriyu rú àgbà tó jẹ ọmọ ọdún mẹ́ta àbọ̀ ọmọ ọdún mẹ́rin jibiriyu a lọ wá oúnjẹ fún wa nígbà tí òmùyàn mọ́ tó jẹ́ pé oúnjẹ lókùtù fẹ́ jẹ jibiriyu àwa gbóúnjẹ fún musa samiriyu wá dàgbà nínú sàárè ńbẹ ó wá jáde ó ṣàrà pálápálá nínú sàárè ó jáde síta ó máa ń wá lọ ṣeré a máa lọ ṣeré pẹ̀lú àwọn ọmọ tó wà ládùúgbò ńbẹ tó bá ti ṣeré tán tó bá ti dalẹ tó fẹ́ sùn á padà sínú sàárè tó ti ń wá àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí mọ́nítọ̀ ẹ̀ pé ọmọ kékeré tó ń wá yìí bo ló ti ń wá gan nígbà tí wọ́n wá sọ pé inú sàárè ló ti ń wá wọ́n wá lọ síbẹ̀ wọ́n wá lọ mú wọ́n wá mu wá sàárè ìlú ló fi ń bá wọn gbé láàrin ìlú ńgbà náà
Jọ̀mọ́, Fàmúsá lẹ̀dí rọ̀bá òjìbírí lè káfíru lára ẹ̀kọ́ tó wà nínú ìtàn ànábì Músá tá a fẹ́ kárí kọ́ náà nìyẹn. Olóríire èèyàn tọ́mọ kò ní kọ́mọ náà kó yọ olóríire. Olórí burú míì sì ń tọ́mọ kò ní kọ́mọ tí wọ́n tọ́ kó ya olórí burú torí pé Músá ànábì Ọlọ́run Músá ọmọ Múra náà Fìráú náà ẹni aburú ló tọ́ dàgbà. Ọlọ́run dẹ̀ sọ pé kí Músá Múra náà kó ya ẹni rí. Músá Sámírì yìí tó jẹ́ pé Màláíkà Jùbìrìlù ló wá tó dàgbà òun ló padà wá ṣe àwọn ọmọ Bani Ìsíráílà lọ́nà nígbà tánàbí Músá lọ gbà wá yìí. Torí pé òun ti mọ Màláíkà Jùbìrìlù dáadáa ó ti súnmọ́. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ tẹ́fsírì ń bọ̀ ń bẹ̀ ó lè má jóni inshallah. Kí làwọn fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé oríṣi. Ẹ̀kọ́ ìtàn ló wà nínú ìtàn ànábì wa Músá. Alayhi salatu wa salam. Ibi tí wọ́n bá tọ́ bá wa bá dé ní ẹ̀kọ́ bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn òun náà ni chapter 36. Nígbà tó lọ́run sọ fún ànábì Músá pé kọ́là kọ́dì ó ti ta sùlákàyà Músá. Ìbéèrè wọ ànábì wa Músá ìbéèrè tó béèrè a ti fún ẹ. Alukurani wa tẹ̀síwájú bá Dáúdú bíláì múná ṣetán ní rọ̀jìn. Bísmíláì ràmá ní rọ̀yìn. Wà lákọ́dí mọ̀nánà àríkà mọ̀rọ̀ àtàwọn òhùrọ̀. Ìzì àwọ̀káyiná ilà òmìkà máa yòhá. A ní àṣìfì ìfitábùtì. Fa aksi fi ifele yammi fali yulki li yammu bisakilin. Ya uzu aduun li wa aduun lahu wale kwaitu alaika mahabbata minni walutisna ala haini. Ìzdàmùsí òtúkà pátákóòlù àdúlùkùn aláàmà yẹkifúlù fárọjà ànáàkà ìlàhùnmíkà. Kẹ́yì takọ́ra inú a wà látàzánà wákọ̀ tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ sá fàtújáyé pánàjáyé náà kàmínà làbámì. Wafatanna ka futuna falabista sinina fi ahli madyanna thumma jita ala qadarin ya Musa wastanatuka linnafsi iz abu anta wa hauka bi ayati wala taniya bi dhikri iz abba ila firhauna innahu tabga fa qul lahu qawlan layyina la'allahu yatadhakkaru aw yasha qala rabbana إِنَّنَا نَخَافُ أَنْ يَفُرُطَ عَلَيْنَا أَوْ أَنْ يَطْغَى قَالَ لَا تَخَافَا إِنَّنِي مَعَكُمَا أَسْمَعُ وَأَرَى فَأَتِيَاهُ فَقُلَا إِنَّ رَسُولَ رَبِّكَ فارسل معنا بني إسرائيل ولا تعصبهم قد جيناك بآية من ربك والسلام على من اتبع الهدى إنا قد وحي إلينا أن العذاب على من كذب وتولى قال فمن ربكما يا موسى قال ربنا الذي أعطى كل شيء
القو ثم حدا قل فما بال القرون لعلا قال علمها عند ربي في كتاب لا يضل ربي ولا ينسى صدق الله مولانا العظيم كادرو بي بايلوني ابي تولون با غبا ولاي لاتي تو ìwọ̀n bá tá a kàyí náà torí pé ẹ̀kọ́ pọ̀ nínú tànàbí wa musa àrí ìsẹ́lá nígbà tànàbí musa tó ti kúrò ní ibi tọ́lọ́wọ́n bá ti jáde sí tó ti rí iná àwọn àfáà wa wọ́n ti ṣàlàyé gbogbo bẹ̀ fún wa tó wá kú òtàn ànàbí musa wá bẹ ọlọ́run ọba péré ọlọ́run ó ní kí n lọ jíṣẹ́ fún musa emi to ni kin lo jise fun musa yi emi ni oro mi o da mi idala han anabi musa n kalolo koda ki se pe boya ki kalolo nikan soso won je koye wa pe oro anabi musa o jagere to ba n soro e le gbo nkan to n so afe ni to ba ti eni to ti sumo anabi musa daada gege bi awon family e anabi musa wa so eleyi pẹ̀lú ẹlọ́run o mọ̀ pé mi ìdáláwọ̀n bámu ifẹ́ ṣe o bá tẹ́wọ́ sọ́lọ́run ti tẹ́wọ́ tó tẹ́wọ́ sọ́lọ́run ọba yìí àwọn mufasirun wọ́n jẹ́ kó yé wa pé eléyìí ló jẹ́ ká sọ ọmọ ọ̀yẹ́ àrúnà di ànábì ọlọ́run láti pilẹ̀ kò sí nínú kádàrà pé àrúnà máa jẹ́ ànábì ọlọ́run àrúnà ò sínú ànábì ọlọ́run ọmọ nígbà tánàbí musa wá tẹ́wọ́ sọ́lọ́run ó wá sọ fún ọlọ́run pé ìrẹ̀ ọlọ́run rọ́bì ìṣẹ̀ráàlì sọ̀dírí jẹ́ kí àwọn míì jẹ́ kó là jẹ́ kó ohun tí n bá ń sọ jẹ́ káwọn èèyàn lágbòóyé ẹ̀ wáyẹ sẹ̀rẹ̀lẹ̀ àmúrí gbogbo ètò tí mo fẹ́ lọ ṣe tí ọlọ́run bá gbélé mi lọ́wọ́ ọlọ́run jẹ́ òrọ̀rùn fún mi wá lólè òkè dáta mi lè dá ni èyí tó lọ nínú àwọn mi ìrẹ ọlọrun dákun bá mi jẹ ó là káwọn èèyàn gbọ yábùkọ ó kọ wọlé káwọn èèyàn lè gbàgbọ yé nǹkan tí bá ń sọ wàjẹ alẹ wá sí ranmin ali ibi tó ti tẹwọ sí ọlọrun bá nìyẹn ó ní wàjẹ alẹ wá sí ranmin ali a gbé eléyìí a kò fi eléyìí ṣe revision tọwọ àfáwá ti kà fún wa lọ ni o a lọ gbé láti verse 25 verse 25 wajalli wasira min ali iyen wa ni verse 29 ibe na nabi musa ti be olohun pere olohun oba ijalli wasiran kilo pe ni waziri ta ba n gbo waziri laruba wa ni nkan to pe ni waziri o ni minister nkan to pe ni waziri niyen minister ni pere olohun oba ijalli wasiran min ali o ṣe yan minister fún mi nínú àwọn family mi tó máa já amúgbálẹ́gbẹ́ mi tí òun bá gbọ́ nǹkan tí mò ń sọ òun ti gbọ́ nǹkan tí mò ń sọ á dẹ̀ máa bá mi tù fún wọn ògùfọ̀ anabi musa wá dárúkọ àrúnà yìí ń pọ mọ̀ ìyá mi àrúnà òun náà ni mo bẹ lọ́run bí wọn náà bá jẹ́ èèyàn rí mélòó mélòó ọmọ èdè èèyàn tó wà láyé tọ́lọ́run ti gbéga ó wá ń wọ ọmọ ẹyẹ ńlẹ ó ṣàjẹwọ nìkan ṣoṣo náà ni wọn máa wá tọ bá pé wọn máa wá sábà pé ẹ anídìí owó ẹ fún wa anídìí kankan ẹ fún wa ìwọ náà ṣe wọ ọmọ ẹyẹ nínú ọmọ ẹyẹ tó kù díẹ káàtó fún ìwọ náà gbé dìde kẹ ẹ lè jẹ méjì kó má jẹwọ nìkan ṣo ni gbogbo wàhálà family máa pa anabi musa bẹ ọlọrun ó fi ọlá condition tó wà àtàgbára tọlọrun bá fún ó fi bẹ ọlọrun ó dẹ wọ ọmọ ọyẹ sínú ànábì ọlọrun ó dá kí family yẹn máa tara àyàn là wọn náà má jẹ adánì kan jẹ tán tọlọrun bá kí ẹ lónìí ìwọ náà wo àwọn èèyàn nínú family tí wọn tí ì ní tó fà wọn lọwọ sókè dìde kó o gbé wọn lọwọ sókè dìde àwọn ni wọn á padà wá wúlò fún ẹ anabi wa aruna ló padà wá wúlò fún anabi wa musa alayhi salam
awon ti won na ba gbedide na lo ma pada wa wulo fun won na agbi ijo wo ni won ti ri to je po mo teyan bi lo to mo teyan bi a ma saanu yan ṣugbọn ko wọpọ ninu omo teyan bi teyan se wahala le lori ta ma wa so pe iku to ba je ko pa baba mi ko je ko pa ohun ṣugbọn ata teyan ba ran lowo lo le so rugbo lohun yen jade nbe iku to ba ye ko pa lagbaja ko pa mi o tori nkan to se ninu igbesi aye mi okay ko wọpọ ko mo eyan so ru e tori gbọn lohun to ma jade lenu omo ni pe se after all baba mi ni now e tu e ni lati se kilo bi mi fun Allah akbar anabi musa fa mo ye wole sina anabi olohun o gbega ohun na gba daraja ta ba ndaruko won anabi olohun to lohun ndaruko ninu alquran kerim lele aruna wa nu won ise wo lo si gba ko gba ise kankan ko ri malaika malaika kankan yo ye aruna ṣugbọn to de si bi o se fe mu amugbalegbe fun tori pe ise olohun lo fe lo je abi ko na da anabi olohun Allah akbar nigba ta nabi musa wa bere olohun ni wala qadimanna alayka marratan ughra wa musa la qadimanna alayka marratan ughra atuke o atuti shanu e lele keji nipase adura to se ta gba fun ati gba adura na wole Olohun to so fun anabi Musa pe atuti shanu elekeje o tumo si pe anu kan ti kokko siwaju wa fun anabi wa Musa alayhi salam Olohun to so pe anu mi ti leleyi o ta tu shanu wa Musa o anu wo ni o siwaju ta ba tesiwaju ni verse 38 only izi au khaina illa ummika ma yuha anu akoko ta kokko se fun wa nabi Musa ohun ni pe nigba ta lo fi won mama to bi e loju orun nigba ti wa ala de ti firaun bere se pa won omokunrin to n pa won omokunrin ti o fe foju kan won a wa fi won mama to bi e loju orun pe ire ya Musa gbe omo yi ko lo kan sinu apoti kekere kan ko wa lo gbe sinu odo alquran karim ni iza haina ila ummika ma yuha anu alakoko ni eleyi a fi won mama to bi re Musa ni loju orun pe ko gbe sinu oko kodo nijo na ta ba fe kodo na gbe e lo patapata ko ma ri e mo ra ra awo olohun ba ni kapa ti se be Allah akbar to tumo si pe gbigbe ti odo gbe e lo to gbe e lo si enu na le firia o na yi anu awo olohun ba ni alquran wa tesi waju o ni anni aksifi e fitabuti fa aksifi e fil yamme ìran wo ni a fi won mama to bi re Musa njo kinana ohun na ni pe anni aktifi ifitabut pe ko gbe iwo Musa ko gbe sinu apoti kekere kan to apoti na o faksifi ifile yamme ko wa lo gbe apoti na ko wa lo gbe ko wa lo gbe ko wa lo gbe sinu odo fali yuli ki ili yamme bisahil kodo na ko ma wa ma gbe lo ya uzu u aduhun li ti awon ota awa olohun ti won fi gbe iwo Musa wa aduhun lawu ti won tun ja ta fun nabi Musa alquran karim ani oni wa le ko to alayka ma abata minni iwo Musa anu ta se fun enjo na ni pe alqaitu alayka ma abata minni àwọn ọlọ́wọ́n bá gbé ogun fẹ́ a dẹ̀ gbé wa nabi Musa ni torí pé ilé ẹni tí odò yìí ń gbé ẹ lọ kò fẹ́ fojú kan ọmọkùnrin rárá ó ti pàṣẹ pé gbogbo ọmọkùnrin tí wọ́n bá bí láàrin ìlú kí wọ́n máa pa wọ́n ni
eko ti mo fe ka ri ko nibi ohun na ni pe ka ma sori ti ninu Olorun joma e ma ja sori ti ninu Olorun le asiko ti won bi anabi Musa yi to je pasiko na ni won bi Musa Sami Riyu awon mejeji li okunrin ti o survive lasiko na awon mejeji awon okunrin ti won survive lasiko na tori pe ni nkan t'Olorun ba fe fi o ni eko t'Olorun ba fe ko awa ta seku lara won ni o Allahu Akbar Musa anabi Olorun ohun lo se ni kinihun to fe pa je ni sugbon Musa Sami Riyu Olorun mu ohun ko laarin ilu inu gbo ni won lo bi si inu gbo inu sare na lo ti to dagba Al-Qur'an Karim o je ko ya nabi Musa pe odo eni ti a ti wo Musa lo yi adu ulin ota awo Olorun ba ni wa adu lawo wa adu laka ye Musa ota si ni fu wa nabi Musa sugbon nkan to je ko ri igbe aye gbe nibe ni pe al-qaitu alayka muhabbatan minni mo ti wa ife ife to gbona latode mi Olorun ba mo ti dabo wa nabi wa Musa alayhi salam ninu awon agbara alquran kerim ohun ibi ta de wa le ko to ale kama bata minni Olorun ni awa la mu ife to nlagbara latodo wa lo latodo awon Olorun a de dabo wa nabi wa Musa de bi pe ti Firaun ba nfoju ko en a ma ni fe ni bi yawe ba nfoju ko en a ma ni fe ni wali tusna ala haini Olorun wa so fa nabi Musa pe ire Musa ni jona Olorun oju emi Olorun obo kuro lara ire anabi Musa lara anu t'Olorun ba se fun Musa na niyan Olorun ni oju emi Olorun ko kuro lara ire anabi Musa ori pe bi odo ti nso lo o nso pelu kadara pelu ase Olorun ba ni oju Olorun ba ti o ko lara anabi Musa ti Olorun ta alquran wi nje na ohun na ni ase ase na loju Olorun ti o ko lara Musa ase Olorun ba lo ngbe oko yi lo to de ngbe oko lo toko fi mona to mona to mona to de soro titi to fi bo seyin kule Firaun alayhi salam ni asiko ti iyawo Firaun to nwe lowo lo wa ri box na lo ko to duro o wa bere si gbo igbe omo ninu box na o wa ni ko lo gbo wa fun won wa gbe box na de ori npo mo lo wa nbe won tun ma siwo omo to dije o tun je mo okunrin iberu ba de ba yawo Firaun na sugbon alqaitu alayka muhabbatan minni gbogbo yin te n gbo mi pelu go Olorun ba ife iru ife t'Olorun ba daba nabi Musa Olorun ba aba dabo yin amin Allah debi pe gbogbo oju koju te to tin ro pe to n ba ri won a pa yin ni ton ba ri yin won ma re yin pelu goro nigbati ya ofira na foju kan Musa ife na bo lese kese o bo lese kese pe omo eleyi o gboro ku o wa ni ki awon omo ise o wa ni ki won gbe omo na dani ohun wa koko lo yoju si Firaun ko gbo omo na dani o tori pe ka ni o gbo omo na de odo Firaun lese kese ni tafsir sawi o je ko ye wa pe Firaun a pa omo na Allahu Akbar Allahu Akbar network ni o network ni wa ba wole pada insha Allah network ni a ma gbadun tafsir ti won ba se lo won ba wole pada insha Allah network yen ni o duro ya en ti won ba so lowo na ni continuation of the seed suratu Toha bi ti Olorun ti da aso anu to da so ife bo
anabi wa Musa alayhi salatu wassalam ibe na ni won de wa likaitu alayka ma abata minni tolon ba da sofe bo anabi wa Musa latodo Farahun latodo Farahun ibe na ni won de won ba wole inshallah lati ma ba continue lo won ba wole inshallah lati ma ba continue lo inshallah network yen ni o fa ti won fi de odo anabi wa ti anabi wa Musa to fi de odo Farahun latara ipe iyawo Farahun na tin wa omo tipe tipe ti uri awon afa won ba wole inshallah won ba wole inshallah won ba wole lati ma ba continue lo inshallah won ba wole network yen ni network yen ni ki olorun ba mu network yen na duro ka le gbadun awon afa ka de gbadun won ni ti gbadun ti dada ki olorun ba se ni irorun Yolomba Sheni Ron. Eh, come by Wally. Kiolomba Sheni Ron Kadi, Badun or Dia Yikon, in a tef siri. O she Kotaki Pupo. Hello? Nam, close your Wally. Mo out as family. Oya wa wole pada. Naam. E ba se suru won ba wole pada inshallah lati ma ba gbadun tafsir yen lo te service yen lo se ba kan inshallah. Won ba wole pada nsin inshallah. Ma je ki a lo service yen lo se ba ka le gbadun tafsir de aye kan aranti a ma ba lo ninu Ramadan ti o nbo na ni ti won ba gboju awon tafsir atawon contemporary issues ti amu lo papa awon chapter kokan ninu Quran gege bi suratu Toha ti won ba lo yi a gboro mo nipa Nabi wa Musa dada suratu Maryam a gboro mo npa e gbo awon eko to wa ni Quran lo je dandan ti agbodo ma ba lo inshallah an reti won ki won ba wole tori an gbadun bi ti won tin gbe bo ati bi ti won ti de ki olorun ki o saanu enikokan wa olawogun olorun ola la qawla wala quwwata illa billahi alhaliyil azim awon yan wa tin duro awon yan wa tin duro ye kan ti wole na glo sele e sari zan mi wole lo won ta so won so ero ah se ki je phone da bi je program mo fin wo yin mo fin pe yin ah se ma so lo bayi na bi bo ni ka se e je ma je ke ke na o fe try lati wole pada ni inshallah awe try lati wole pada ni inshallah e ma binu eyin viewers wa e ma binu afẹ ki won gbe ni bi ti won de ni inshallah ki olorun ba tun gbogbo e se na bismillah alhamdulillah rabbil alamin eyin mama wa baba e ma binu tori olo eyin na ti mo bi network wa ni ilu ta wa ina o sere kolon da kun ko o ba tun gbogbo na se now olorun wa so fun wa nabi Musa igbese ti ohun ni ki iye egbe now alquran kerim ninu surah al-qasas quran chapter 28 verse 10 oni wasba afwaduhum Musa farigan enkadati li tubdi bi laulan an rabbatna ala qalbiya tabalo surah al-qasas quran chapter 20 verse 10
oni nigba ti iya Musa fe gbe Musa sinu boxi oni okan iya Musa o gbe e ma bi amo ko fun bo se le je ko n bi omo un sinu ko n de gbe sodo oni okan iya Musa o be gbe mo oni inka dati ni tubdibi o ku die alquran karim oni o ku die ki iya Musa ko lo ba won ko lo se nku le firaun na ko lo ba pe dako tori olohun omo to wa no box ye mi mo ni o allah emi mo ni o sugba quran so pe laulan anarbatna ala qalbiya sugba wo olohun ba awa la mu okun e la te mole la fi lokan bale ni o je ka yaja gbogbo wa je ka na gbara lolohun on tawakkal ala allah fa huwa hasib gbogbo eni to ba gbara lolohun oni yesubu be yan ba ti gbara lolohun jo mo a ma da bi eni pe o fe baje ni wallahi ko ni baje allah be yan ba ti gbara lolohun a ma da bi eni pe asiri yan fe tu ni wallahi asiri yan ni tu lele allah akbar gbogbo bo se ri lara ya ya Musa be ni pe omo ya ku omo ya ku omo ya ku omo ya ku ṣùgbọ́n síbẹ̀ ó gbára lé ọlọ́run ọmọ yóò sì kú. Alukurani kẹrin wa sọ pé ó ní fal tọkatọ ó alufere auna líya kuna lọ́hún àdúwàn wa asuna. Ó ní rizin tọ́lọ́wọ́n bá fi ṣe bẹ́ẹ̀ náà ni pé ọlọ́run mọ̀ mọ̀ dẹ́mi ànábì Musa sí ni. Torí pé kí àwọn ọ̀tá òun ọlọ́run kí wọ́n ba lè rí gbé kí Musa líya kuna lọ́hún àdúwàn kí Musa kó ba lè di ọ̀tá fún àwọn náà wa asuna. Kí Musa ba lè rọjò ìbànújẹ́ sínú ìgbésí ayé wọn kí Musa kó lè ba rọjò ìbànújẹ́ sínú ìgbésí ayé wọn òun làwọn ọlọ́run bá ṣe ṣe tí Musa ò fi jáde tí ò fi kú tá a fi ní kó wà láàyè. Alukurani wa tẹ̀síwájú ó ní isitam ṣí útúta fatakulu aláàdólùkún aláàmánìyàkúfúlùú alukurani kẹrin ní títí. Ọmọ ìyá Musa lóbìnrin ẹ̀gbọ́n ẹ̀ lóbìnrin torí nígbà tí màmá yìí fẹ́ gbẹ́mọ̀ yìí sínú odò ọkọ̀ ìhùn balẹ̀ náà ṣùgbọ́n ọmọ ẹ̀ yìí ọmọ obìnrin tó jẹ́ ẹ̀gbọ́n Musa yìí ló wá ń fi lọ́kàn balẹ̀ pé màmá mi ṣe bí nǹkan tẹ́ni rí lójú àlá nìyẹn ẹ fọkàn balẹ̀ ọlọ́run á ṣe ìyá ìwá sọ fọmọ yìí pé ó da ọlọ́run á ṣe ó da ìwọ ni máa fi ṣọ́ o gbọ́dọ̀ tẹ̀lé ibikíbi tí bọ́ọ̀sì bá lọ gbọ́dọ̀ tẹ̀lé débi tó ń lọ ni. Bí wọ́n ṣe wá gbé sínú odò tó dò wá ń gbé lọ yìí bẹ́ẹ̀ lọmọ yìí wá ń sáré tẹ̀lé ó wá ń sáré tẹ̀lé ó wá ń tọ odò yẹn lọ bẹ́ẹ̀ ó ń tọ odò yẹn lọ bẹ́ẹ̀ títí odò yìí fi gbé Musa lọ sẹ́yìn kùlé firaun náà. Allah akbar. Nígbà tó gbé Musa sẹ́yìn kùlé firaun náà tí wọ́n gbé firaun náà tí ìyàwó firaun náà rí ó gbé lọ bá firaun náà ìfẹ́ tó wà láàrin Musa àti ìyàwó firaun náà ó ran firaun náà. Firaun náà wá rí pé kò máa jẹ́ ká pa ọmọ yìí lóòótọ́ akú wà láti jọjọ ìgbà tọ́lọ́run wá máa mú firaun náà ọ̀tá ọlọ́run kò kú bímọ. Allah akbar. Ó wá wò pé kú kú bímọ náà bóyá orí ọmọ ló ń pọmọ wáyé ẹja gbélé sọ́dọ̀ ká máa tọ́jú ẹ̀. Nígbà tí ẹ̀gbọ́n Musa wá rí pé ẹ̀yìn kùlé firaun náà ni odò gbé ọmọ yìí lọ ó sáré lọ lọ sọ fún ìyá ẹ̀. Ibi tó sọ fún ìyá ìbẹ̀lẹ̀rù tí wá bá màmá ìbẹ̀lẹ̀rù tí bá màmá Musa pé yé ibi tí mi ìfẹ́ kọmọ yìí wọ̀ lówọ̀ yìí. Òun ni Kùránì ti sọ pé wàṣùbà fúhárì ọmọ Musa fàárígàn nígbà tí ẹ̀gbọ́n ẹ̀dọ́dọ̀ tó lọ sọ fún ìyá pé màmá mi ẹ̀ mọ́ ibi tí odò gbé àbúrò mi lọ ni ẹ̀yìn kùlé firaun náà máa ní ìyá bá sáré mú aṣọ gbùrù ó dìle firaun náà. Nígbà tó wá délé firaun náà ó wá jókòó sáàfin. Ọmọ obìnrin náà wá wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n wá ń wo àrà tí wọ́n ń fi Musa dá bí wọ́n ṣe ń wẹ̀ fún tí wọ́n ń tọ́jú ẹ̀ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ó wá tásìkò tí kí wọ́n fún Musa ní oúnjẹ ni ìyàwó firaun náà wá ní kí wọ́n lọ bá wọn pe gbogbo obìnrin tí ó ń tọ́mọ wá. Nígbà tí wọ́n lọ pe gbogbo obìnrin tó ń tọ́mọ lọ́wọ́ nínú ìlú wá tí gbogbo wọn dé ọmọ obìnrin ni wọ́n ń tọ́. Ìyá Musa ò lè yọjú ẹ̀rú ń bà. Kí ló jẹ́ kẹ́rù máa bà ni pé
nigba to hun ba de ton ma lo bere lowo hun pe omo to hun to hun bi nko kini ko hun wi fun won gbogbo arabirin ti won wa pe ni lu njo na bi won se fun anabiwa musa loyan ko gba Allah bi won se tele ibade afun loyan musa o gba to hun da afun loyan musa o gba kini wa ko o wa ko ibanuje ba iyawo firawo na npe ah nigba tara omo yo wa gba kilo wa fe ma je bayi gbogbo bi won de se se laafin ise ni egbon musa ma nlo resume si afin oba to ba ti ji laaro bayi afin firawo lo nlo o fe mo nkan to nsele saburo enbe ibe lo hun ti wa gbo esi ti iyawo firawo fo pe gbogbo ba se nfo mo yin lana na gbogbo won to nfun o ko gba na o wa lo ba ya o firi ona alqurani wa ni o wa so fun won fatakulu o wa so fun won pe al adulukum ala man yakfuluhu egbon musa wa lo ba ya o firi ona pe ah ejo se mo le juwe enikan fun yin se mo le toka enikan fun yin to le fun omo yin ni oyan to le ba yin toju e to le ba yin to ya o firi ona wa ni ah ko si life nbe se bi nkan ta woku nwa na ni o da to ba ri be o wa lo pe mama e wa nima to pe mama de owo kan ti mama yan to na yan fun musa musa han ni pako musa bere si mu olorun wa tesiwaju ninu alqurani kerim npe re musa lara anu olorun ba ti mo fun e na niyi farajanaka ila ummika awa de pada sodo mama to bi e lomo se agbara eni iwo musa agbara e ko awo olohun ba la se be kai qura ainuha wala tahzan olohun wa so fun ko sara to olohun ba o le dajo mo ko si o olohun je ko ye musa pe idi reason ta fi de pada reason ta fi de pada sodo mama to bi e ki se pe boya le to e ko ba ma jo iwo musa loju la se ni ki eyin musa meji wa saye njo na ko ba ma ma ro pe boya oro ti e je o je babara kan la se ni ki eyin musa meji wa saye njo na o da musa samiri yu se bi malaika jibril lo nfo ohun loyan lati ori ikan owo to si ngba Allah akbar owo ni ya na a don pada sodo ya to bi ṣùgbọ́n reason ta fi dá ìwọ musa padà sọ́dọ̀ yẹ ni pé nínú ìṣesí ọlọ́wọ́n bọba àlékè ọlá ni gbogbo ẹni tí ànábi ọlọ́run bá máa tara ẹ̀ jáde lóbi ọlọ́run ò kì í fẹ́ jẹ́ kí irú àwọn òbí tó bí ànábi ọlọ́run bẹ́ẹ̀ ọlọ́run kì í fẹ́ kí wọ́n banújẹ́ bẹ̀rẹ̀ látorí ànábiwa ibrahim aleyhisselam ọlọ́run ò ba bàbá tó bí ibrahim nù jẹ́ torí pé àtàrà ẹ̀ ní ibrahim ti jáde títí wàá dúró ànábìwá muhammad sallallahu alayhi wa sallam ìyá àti bàbá tó bí ànábìwá muhammad ọlọ́run ò fẹ́ kí inú ẹnì kankan bàjẹ́ nù wọn lọ́lọ́run bá ṣe ṣẹlẹ́tò bẹ́ẹ̀ so alukurani kerim wa ni ìrẹ́ musa bísí tàbí dá ẹ padà sọ́dọ̀ màmá ẹ ni pé kẹ́ẹ́ takọ́ra ẹnu ha torí pé gbogbo tútù ojú màmá ẹ afẹ́kó padà síbẹ̀ afẹ́kó ojú màmá ẹ padà tútù wàlá tahazan afẹ́kó banújẹ́ torí bí ò ṣe sí lọ́wọ́ ẹ̀ bá ṣe ní kó lọ sọ́ sódò yẹn inú màmá tó bí ẹ ń bàjẹ́ alukurani wa tẹ̀síwájú ń pè rẹ musa lára ìkẹ́ ọlọ́wọ́n bá ní ọlọ́wọ́n bá tààtú ṣe fún ẹ náà ni pé wákọ̀ talta nafsan ìrẹ musa ṣó mọ̀ pé ó ti pààyàn rí ìrẹ musa nígbà tí ọmọ egypt àtọmọ israeli wọ́n ń jà anábì musa aleyhisselam òun wá ń kọjá ló ń tiẹ̀ ó wá rán méjì tí wọ́n ń jà ọmọ egypt àtọmọ israeli agbára ọmọ egypt yẹn wá ka ọmọ israeli
Musa wa wo pe ah ah ma ti tori pe agbara e ka lagbaja naun ko nu feru Musa ko fa kuro lori e bi keyan ti gbeyan subu ko waju ko le lori Musa ko fa eni ti bi en kuro re pe fi le na ma fi ya je sugbon iseda ta da nabi Musa a fun Musa ni agbara okunrin ogoji 40 people e kan na agbara to lo ba fun nabi wa Musa alayhi salam agbara okunrin 40 people ni so fi fat ya nabi Musa fa omo na ngba na it doesn't have any intention to kill that boy but toni pe agbara ta fun ti poju fifa to ma fa omo na jade laye Allah akbar Al-Qur'an Karim wa so fa nabi Musa pe ire Musa show mo pe o ti pa yan ri lara ike wa Olorun ba so do ra nabi Musa ni fe fan na jai na ka wo Musa ala eni o be na leni ko kon wa se anu Olorun ba o si lori wa na ni se anu Olorun ba ike Olorun ba o le wa kaakiri ni Tọlọrun ba ni kohun ru ese teni kokan wa na nse ah Olorun ba a ti pa gbogba gba laye yi re Allah akbar se nkan to nse la fe so ni lowo lowo nsin ni sugbon tori pe bi anu Olorun ba se le anabi Musa banjo kini ana latare ese to se be na la na Olorun ba nle mi ati eyin na ba iwo boju weyin ko wa na ko wa na ko wa ara to ti da wanoko wara to ti da tolorun ba ni keyan fi ara teyan ti da lana ko n fi bi wa ni ah lana kunna namina la hasirin ah gbogbo wa ise gbogbo eni kokan wa ise la ba ma be ninu eni ofo sugbon to do je pe olorun mo ba le kiola o fi anu e le wa ba bo se fi le anabi wa Musa ba olorun wa so fun Musa pe anu olorun ba ni mo fi le e ba o o pa yan jo kinana pelu po pa yan na yi fana ja inaka awo olorun ba tun la ere anabi Musa mino le gammi alla e ku ninu ibanuje tori ibanuje ta la ku pe anabi Musa alayhi salam bo se pa yan ton bayi ise lo sa lo won wa o na ti won fe pa ni alquran karim ni wa fatannaka futunan nigba to ti wa sa ko nlu Musa wa leyan ko lara ko lebi mo Musa o leyan mo fatanaka futunan adan o ba de ba Musa ati je doran ati mu doran ati o di wahala sugbon le sibe sibe na anu Olorun ba tun le anabi wa Musa ba abimi mi lo omo wa ta je Nigerians ibi to ni kaluku yin wa lohun e le yan e mo yan dinan sugbon nu Olorun ba lo le eni kokon yin ba nibi te wa lohun nibi te ti nara te ti lebi ta nu Olorun ba le yin ba eleyin na to ke yan ma dupe fun Olorun ba to da wa joma no anabi Musa wa Olorun wa tesi wa anabi Musa o ni pala bista sunina fi ali madyana o ni iwe arabi Musa se o mo iya imo iye odun to lo pelu awon ara madyana ni dumma jita ala qadarin ya Musa nigba to wa pe to pe na to dumma jita ala qadarin ya Musa itumo eleyi ni pe afa wa ibn kedir o ni Olorun ba wa so pe dumo jita awa mu re Musa jade nibi ta lo fi e pamo si pelu anu wa ko ba ma ri e pa awa mu iwo Musa amu e jade bawo ni anu Olorun ba se le anabi Musa ba ninu tafsir sawi won ni bi Musa alayhi salam bo se payan ton bayi o sa ko laarin ilu o wa rin lo ninu igbo won ni anabi Musa alayhi salam o de rin anabi Musa rin odindi to se deede osu mefa lori rin to fi rin lo ti won bi to nlo nigba to wa nlo o wa de ibi ibi ta anu Olorun ba ti la anabi Musa bani o wa de ibi
konga kan konga yi okuta kan wa nbe ti won ma nfi nbo konga na mole won ni okuta yi gende okunrin mefa lo ma ngbe Allah ti won ba fe pon mi nu e gende okunrin mefa lo ma ngbe ti won ba fe pon mi nu e awon arabirin meji kan wa wa si di omi na on fait pour moi, on va rocker tout ma bande avec beaucoup. Sauf qu'on ne peut pas tout coller à ce coup banal. À ce qu'on a, on a nabi moua, on a nabi wa Musa alayhi salam. Lui wa shikongesi. On a nabi Musa wa mbela. On va pas qu'il ait fait. On y a on fait. On mène des conga ini. Musa wa ni kilo wa ndayendro okuta kono wa loriyi. A fait beaucoup ni. On connaît même pas l'odeur man. Musa ma wari ma bain be. On be on comme les civils Musa chez yeyo. On peut iwo konyi shoyi. O ko ta to je pe gende Olorun ba mefa lo ma n gbe ku o tafsir sawi je ko ye wa pe nigba ti Musa ma de be koda Musa gbe owo kan ni Musa fi ye okuta na ku o nbe Allah akbar on ko ti se afa wa sawi oni owo kan na nabi wa Musa lo fi ye okuta na ku nbe nigba to wa fi owo kan yi eleyi wa je kayefi fun awon omo yi nigba ti won pomi tan Musa to ba won bo pada o wa joko si di omi nbe awon mo yin wa lo ile won lo baba won won wa salaye gbogbo kayefi to sele fun baba won baba won wa ni to ba ri be e lo pe arakunrin na wa fun mi baba won to si lo bayi ohun na nabi wa so alayhi salam nabi wa so alayhi salam so li ohun ni emi e guju ninu won anabi olorun tori pe o ti nbo anabi Musa balaye ni anabi Musa si fisaye ni alayhi salam ko pe ti ko to na anabi wa soli loku so ibit activity anu olorun ma to tu le anabi wa Musa bani o wa se ko nge anabi olorun ibe olorun ba ti bere si sanu e die die ni qur'ani wa fi so fun anabi wa Musa falla bista sinina fi ali madiyana nigbati o moya imoye odun to lo pelu awon ara madiyana ni dummaji ta'ala qadarin ya Musa nigbata wa ri pasiko wa to iwe Musa lati lo jise ta fe run e awa mu e jade ko ni ibita toju esin Allah akbar Al-Qur'ani wa ntesi waju ni verse 41 wastana'tuka wastana'tuka li nafsi Qur'ani ni istana'tuka li nafsi ire Musa iwo ko lo dede sara e lasayan iwo ko lo dede sara e lesa emi Olorun ba ni mo fe lesa to tumo si pe gbogbo alamori ire Musa patapata ala qaddarin ma'lumi lori nkan ti mi Olorun ba ti palese le ni ti mo ti fi sinu kadara emi Olorun ninu afawa ibn kazir nigba ti o ntu ayal qurani wastana'tuka lin nafsi npe mi olorun ba ni mo sha iwo Musa lesa mo sha elesa ni o wa ntu tafsiri oni sababi sababu nusul aya yi ohun ni pe anabi Musa ati Adam oni won pade iltaqa Adam wa Musa oni Adam ati Musa pade nigba ti won wa pade fakola Musa onu Musa wa ni ha iwara kunrin ti mo tin wa ti pe leleyi o so fe fun anabi wa Adam alayhi salam oni iwara kunrin ti mo tin wa ti pe re mu de ti ni ijo ki ijo ti ba ti foju pon e mu ni gbolohun ti mo fe be so o so be fun anabi wa Adam ni o wa ni anta lady ashkoita nas iwo ko ni baba nla awon eyan ni se iwo ko lo kori buruku ba gbogbo awa ide eyan anabi Musa so be fun Adam oni anta lady ashkoita nasa se iwo ko lo kori buruku ba awon ide eyan ni wa arata min aljanna to wa yo won ku ninu aljanna oni oju kokoro ti e lo fi ko ba wa to ku boya ninu aljanna la wa ma gbe o wa foju kokoro ti e o fi le wa ko ninu aljanna fakola Adam ba soro
oni o lo to ni emi ni mo se sababi ta won ide eyan ti won bi jade ko na aljanna lo to o wa ile Musa wa anta alladhi astafaka Allah bi risalati se won na ko lo won ba sha lesha pelu po ran enise wastafaka li nafsi se wo mo pe sisa lesha ti e olorun ba dede pe bubu ti o dede sha lesha ninu emi ara eni wa ansala alayka tawrata o si fun eni tawrika o fun eni tawrata gege bi iwe Musa ni kola kola Musa na Musa ni yes o to lo so na Adam wa ni o ni fa wajadta wa maktuban ala qabla an yaluko ni oni yen lo ma mo pe gbogbo nkan ti wo Musa ti wo na da laye Olorun ba ti pe bubu e ni loro e fi ri bayo to tumo si pe gbogbo nkan ta we ide yan ba nda laye Olorun ba ti pe bubu e ni o tajrili umuru bi asbabila illa lun tajrili umuru alama an qadara Allah gbogbo nkan te da baya laye o ti wa ninu kadara Olorun ima ay mas'idan aw shaqiyan olori le yan feje laye ni olori aburu ni olorun ba nuhun ti pe gbugbu e kale adam wa so fi Musa pe nigba to wa nbu emi pe emi ni mo kori buruku ba won edeyan o ni so mo pe o ti wa ninu akosile emi pe emi na ma se be ni ah Musa wa ni o da be ni pe warakunrin ororo so fa ajja adam Musa ibiti anabi wa adamo to ti jare Musa ni to tumo si pe gbogbo condition ta na ba wa laye jomo e ma ja sare koja kadara adu anola ma gba o tori pe gbogbo nkan ta da ipo ta da laye nsin olorun ba ti pe gbogbo e ninu kadara olorun ba ti pe gbogbo e wala usnu yadumuhum wala sururun wala busun alayka wala ra'aw inna adayna usbilan imma shakiran wa imma kafuran ona meji lolohun ba la fun eda laye ta wa yi ona meji to ba je pe adun ni kikoro na wa pelu e beyan ba da dun ti si lerin ari koro to ba je pe ola ni ise na ma wa pelu e alijon na ina wa pelu e so gbogbo ona meji lọlọrun la le kaakiri gbogbo nkan meji lọlọrun ba da bọlọ se da oriire na lo da ori aburu mejeji na lo da yan ni papọ to tumọ si pe o ko le jura won lo ni ko si be yan se le gbadun to laye jọmọ a pada ri ya na jọkan ni Allah akbar ko si be yan se le gbadun to ajiya ni anabi wa sulaiman alayhi salatu wassalam anabi sulaiman lo ni ko fi gbesi aye ajiya ri ṣugbọn jọ ti ọlọrun ma fi aje sulaiman na o na jiya Allah akbar. Sulaiman jiya temi e fe bo. Latara Sulaiman na Olorun ba ti fi ye wa pe gbogbo nkan to Olorun ba da laye meji ni te da ba ri apapo o ma ra package na o do ran yan. Allah akbar. Gbo to Olorun ba wa gbe package de. Tawakkul lo wa ku o. To Olorun ba gbe package de so fa Nabi wa Musa alayhi salam pe o pe emi Olorun ba wa fatanaka futunan pe adon ira na bi Musa adon ewo Olorun ba gbe apa keji de before da tawakkul loku eyan duro ti ni wala usnu yadum wala sururun ibanuje to nbe de yan po le ni ko le pe lo titi lai lai be yan ba si wa nudunu na le ni ko ma yo ijoko ibanuje nbo Allah akbar wala busun alayka wala rahawun mo ti wa America lati bi odun mewa mi ti riwe gba mi ti gbogbo won ri be ni lo ni igbagbo ninu Olorun pe njo kan se ma pada riwe igba tori meji na lo gbogbo erin Allah akbar mo ti wa America ti pe mo ti wa ni lu okere mo fi lu mi le mi ri mi ti te lowo yo fokan bale Olorun ba to nse na kan be a ma duro ti ni o Anabi Musa alayhi salatu wassalam Olorun ni wastafa tukalin nafsi wa Olorun ni wastana tukalin nafsi
emi olorun ba ni mo sha iwo musa emi olorun ba ni mo sha elesha lati odo ara mi oni izi abu anta wa awu kabi ayati oni re musa izi abu wa gbera ire wa awuka atomo ya re aruna to toro kemi olorun ba be soda nabi olorun bi ayati e wa gbera pelu ami mi olorun ba ke wa koja lo ke ma lo sodo eni ti mo ran yin se si wala teni ya fi dikiri on wala teni ya fi dikiri ibi ta de yi mo fe ki a wo dada olorun baba likiola olorun baba ti o go ni o ko si fe ke dago olorun baba ti o go ni oba ti o si fe ke dago ni olorun so fa na bi musa nbe pe wala teni ya fi dikiri e ma se te ba ti dohun nko ti mo ran yin e ma se doge doge o e ma se die die o e sharp pelu nko ti mo ran yin ni Al-Qur'an Karim oni izi aba ila fir'auna inna utoga oni imeye je wa gbera nsin ke ma lo sodo fir'auna inna utoga o ti ko tawo lohun le ko gba tawo lohun oba ma faqula lahu qawlan layyina la'allahu yatadhakkaru aw yasha Al-Qur'an Karim wa so fun awon Musa npe te ba ti wa de odo fir'auna gbogbo awa ta gbese lohun ba dani pele pele dowo wa pele pele o di owo wa awa to lohun ba ranse pele pele dowo wa teyan ba fe peyan sinu esin abu fe peyan pe wa se nkan eyan o le pe ohun to le ohun ti o da ko wa expect eni to fe pe sinu esin ko wa se lai lai e kokon lolohun ko wa lara nabi musa yi oni faqula lahu qawlan layyina eni ti mo ni ke lo ba ire musa keferi ti yin ko keferi mi keferi emi olohun ba ni o olohun so be fun musa be eni ti mo ni e lo ba keferi yin ko keferi emi olohun ba ni te ba ti wa dodo e oni qula lahu qawlan layyina awon oro to dun àwọn ọ̀rọ̀ tó dùn àwọn ọ̀rọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ni kẹ́ máa bá sọ̀rọ̀ ẹ máa bá sọ̀rọ̀ pẹ̀lẹ́ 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 tẹ bá ń bá sọ̀rọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tẹ̀ dẹ̀ ń bá sọ̀rọ̀ tó dùn la aláwú yẹtọ̀ dẹ kẹrù awuyàṣá bóyá tiẹ̀ wá wò pé àwọn tó tiẹ̀ wá bá wọn ó dàbí nípa ọmọ yìí ní mánà díẹ̀ mánà tó ọmọ yìí ní bóyá tiẹ̀ wá wò a fi gbọ́ tọ̀dọ̀ yín Al-Qur'an Karim ninu Qur'an chapter 16 verse 125 suratul Nahl te ba lo wo oni idru ila sabili rabbik bil hikma wal mawizatul azam te ba fe pe eyan sojo le sin Olorun gbogbo wa dayi olupepe sesin o dowo wa qur'ani ni e pepe soju ona olohun bele akima pelu la kaye e pepe soju ona olohun pelu ogbon wa ma izatul asr nabi wa muhammad sallallahu alaihi wasallam nigba ti anabi jese gba wa yi anabi jese gba wa yi won wa mu ejo anabi won mu lo sodo mama kan oruko mama na afipama mama na o wa lara awon alagbara mama na wa lara awon alagbara ni moka ngba na o wa mejo anabi sallallahu alaihi wasallam won lo fi su mama yi pe nko ta fe iwo mama nko ta fe ko se ni pe ọmọ amina o ń diwa lọwọ ẹ bá wa padà nù ẹ bá wa pa màmá náà wá wò pé ká bá yín pa
kilo se gbogbo satan sin na lo ti gbon danu ton ni o je kari mo na je kari awon osawa si ma mama wa no de ma wori mama yi wa o wa keru o dieru o lo lati travel tori anabi na lo se nlo nigba to ma jade nle to ma rin ibuso bi mile meji die lo wa padu ise la nabi muhammad sallallahu alaihi wasallam anabi ba ri mama pe mama rugbo eyin ni eru eru ba ibo le wa ru eru e je ran yin leru ah mama yi wa so ba anabi pe o le ran mi leru ibi temi nlo jina o anabi ne se agbe wa e je ran yin die mama ba gbe eru fa anabi won ba bere si lo won bere si rin won rin titi won ri bi 40 mile 40 mile ni won ri mama yi wa wo pe omo yi shu ni lo le ni ko to pada sile ile ma shu ah anabi ne sha ma wori ibi te ba nlo ma ba yin gberu debe nigba ta ro yin ma gberu debe o gberu le o wa fe yi pada mama yi wa pe wa nbi irarakunrin mori po do ni omode ni e dakun lo sora o mi fe ki o farawe omo kan ti won pariwo ni saudi lo nsin o ton pariwo ni maka o won pe oruko omo na ni muhammad ibn abdullah tori omo yen ni mo se wa si bi bayi a ti gbegbe se pe a fe pa ah nigba ta nabi wa gbo melu eyan lo le gbo iru e won ko so fun iwo won ko so fun e lasan won so fun e lasan pe Mr. Lagbaja ah Olorun yo yin gan ni o ka ni ko se po Olorun yo yin gan ni ah oro te ba mi fa lana yen mo ti mejo yin lo sile ni Nigeria na bi ko ba mi da seria fun yin nigba ti wo na wa gbo be wo na wa o pe eh o da eni ba yara logun gbe iwo na ba tun tete ya mojo n to pada sile Mama yi mi reda ti gbo tenu omo yi because omo ti mo ri mo ti ri pe omo ti o ni respect ni omo to le condemn Olorun wa awa ta wa na Olorun ohun ko a le je kankan loju omo na ah anabi ni omo tele wa nso omo to wa ni respect ni Allah wa te ba ri ni eyin na mo ko omo to ni respect ni ko se bi lowo omo ta n wi ah mama ni nkan ti mo fe so fun eni mo fe so yen anabi wa ni to ba ri be mama omo te so yen anna muhammad ibn abdullah wallahu alim bi mi to la nabi ti won so ah mama ni ko jeje wo anabi ni kilo de ah I wa to no wa lo omo ti mo so yi ko iwe o da bayi jomo ise si lasan ni anabi sallallahu alaihi wasallam lo fi pe mama yen sinu esin tori pe o ran lowo idu ila sabili rabbika bil ikma wal mu'izatul azan e pepe soju ona esin olorun ba pelu la kaye be yan kon ba je keferi se keferi ti eni se bi keferi olorun ni Allah iwo se fi iwa atoro enu iwo se fi pe pada sinu esin iwo se si ni olorun ba so fun anabi wa Musa oni ra Musa faqul lahu qawlan layyinan te ba dodo eni e ma jagbe mo o e ma bu o e ma se pe fun o e ba soro pele pele ni la alla yatazakkaru aw yasha boya te ba ba soro mo lu abi a je ronu a de paye olorun kolan anabi Musa awon mejeji won wa so fo olorun pe robbana ìrẹ̀lọ́wọ́ olúwàwá ìnana nàkàáfò ibi tó ń rán wa lọ ibi tó lágbára ni jọmọ
ile olorun ibi to run na to run wa lo ibi to lagbara ni o eru bi to de run wa lo o de n ba wa an yafruqu alaina aw an yataba ibi ti eru n ba wa na ni pe eni to ni ka lo bayi to ba ni ka ba soro tutu ta wa ba ro pe boya a je ronu abi ko paya olorun to ba je pe se lo lo si si wa le o lo de wa mole to ni ki won pa wa nko Allah tabi ko lo wa mi ti o da si wa Allah won bari kola o wa te si waju o ni la takhafan emi jeji e ma beru o e ma paya innani ma'akuma oni mo nbe pelu yin emi olorun ko mo wa pelu eyin mejeji asma'u wa ara emi olorun gbo nkan te so mo de ri nkan te nse nise Allah akbar gbogbo condition ti wo na ba wa loni ninu paya ma beru jomo ma beru tori olorun olorun ba to olorun ba tan wi wa wasmihun al basir un gbo nkan tan so o de ri nkan to nse wa Allah akbar olorun tan wi gbo nkan tan so de ri nkan to nse wa gbogbo in any situation that you may find yourself iwo mo ya mi ma jakan ko me nkan ti o ma se na ni pe asiko ti eru ba n ba e to ba to wa ninu banuje yi teru n be yi igbese to won anabi musa se n gba na ni pe won tewo solohun be yen ba wa ninu banuje a ma tewo solohun ba to da ni o tori pasiko to lohun ba ma n gbadu asiko ti yan sumo lohun ba ju ohun na lasiko igba ti inu yan n baje lowo asiko to lohun ma tete tewo gbadu e da na ni lara asiko na ni olohun wa so fun won pe la takhafu eyin mejeji e ma beru innani ma'akuma mo n be pelu eyin mejeji o asma'un wa ara emi mo ran yin se gbogbo nkan te so ni mo n gbo nkan te fi lo se lohun emi naa ni mo si n ri fa atiyahu awon mejeji ba dodo firiyahu na nigba ti won de be tan fakula won wa so fun firana pe inna rasulla rabbika awa ojise latodo olorun ba to da iwo firiawo na ni inna rasulla rabbika awa ojise latodo re oluwa latodo oluwa ba re ni fa arsil ma'ana bani israila ya tu awon mo bani israila tu won le fun wa o wala tu adibuhum ma fi aje won ma qad jinaka bi ayatin min rabbika ade wa ba ire firiyo na pelu awon ami latodo olorun ba ni o wassalamu ala man ittaba al huda eko ti mo fe kari kan be niyan wassalamu ala man ittaba al huda won wa so fun firiyo na pe ile firiyo na salamun ala man ittaba al huda gbogbo eni to ba ri mona le to gba fọlọhun alaafia ko ma ba e mo wanting envisage wanting ro ninu ara won pe ka ni ati egba agba pe iwo musa o ti gba fọlọhun salamun ala man tabale oda kupo ti e ti gba yen lai se pe boyo o ti gba o alaafia olohun ko ma be Allah akbar lara eko na network na niyan na alhamdulillah network yen ni
Gbogbo eléyìí tí a ti ń sọ látàárọ̀ náà ni tafsiri súrátù tọ́há láti ibi tí a ti gbé dédé ibi tí ó dé yìí náà. A ti ń rí àwọn ẹ̀kọ́ network yẹn ló sì sí yẹn. A ti ń rí àwọn ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ wa látara ibi tí a ti ń bọ̀ níbi tí ànábìwa Musa alayhi salatu wa salam tí wọ́n ti bí tí wọ́n ti jù sínú ọkọ̀ ojú omi tí ó fi lọ sí ẹ̀yìn ilé ànábìwa ẹ̀yìn ilé Fir'aun tí àbúrò ẹ̀gbọ́n ànábìwa Musa tí ó fi tẹ̀lé débẹ̀. Gbogbo ẹ̀ náà ni a ti gbọ́ látẹnu àwọn àfáà wa. Kí Ọlọ́run bá a ṣe dáadáa fún wọn. Eléyìí ṣe pàtàkì púpọ̀. Ó ṣe pàtàkì púpọ̀ láti máa mọ pàápàá tafsir al-Qur'an. Kí a máa gbọ́gbọ́ yé al-Qur'an títò ìwà fún náà nìyẹn. Kò bá kàn jẹ́ pé wọ́n wí pé lásán kí a máa gbọ́gbọ́ yé ẹ̀. Tọ́lọ́run bá jẹ́ kí wọ́n wọlé wọ́n bá a ṣe concluding part ẹ̀ inṣáláà. Ṣùgbọ́n kan tó wọlé ẹnìkan béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan. Ó ní kí lorúkọ bàbá ànábìwa Musa àti ìyá ànábìwa Musa ẹnìyẹn béèrè. Wọ́n ní bàbá ànábìwa Musa Ibnu Imran ní orúkọ bàbá ànábìwa Musa. Ṣùgbọ́n orúkọ ìyá ànábìwa Musa according to Ibnu Kathir, wọ́n ní orúkọ ìyá ànábìwa Musa ni Ayaha àbí ká sọ pé Ayaktat. Wọ́n ní orúkọ ìyá ànábìwa Musa nìyẹn. Ṣùgbọ́n Al-Kutubi ìyẹn tún mú orúkọ míì wá tó tún yàtọ̀ síyẹn. Wọ́n ní a lè pe Musa Bintu Hanid. Another tafsiri míì náà tún mú wá ípé a lè pe ìyá ànábìwa Musa ní Yohana. Ṣe ń pé láyé ìgbà yẹn gbogbo wọn ò tíì ṣe ípé báyìí orúkọ mùsùlùmí ni wọ́n jẹ́. Àwọn nǹkan bíi mẹ́ta tí wọ́n fi pe orúkọ ìyá ànábìwa Musa nìyẹn. Ìṣàbọ̀n tó dára lójú ní pé ti bàbá ẹ̀ o ni Imran inshallah. Kí àwọn àfáà wa kí wọ́n bá wọlé kí wọ́n bá ṣe concluding part yẹn torí à ń gbádùn tafsiri yẹn lọ́wọ́. Tafsiri yẹn sì ń wo ara bí a ṣe ń gbádùn ẹ̀. Ẹ̀kọ́ náà lákọ́ wọ́n tún kẹ́kọ̀ọ́ báwa tí àwọn tó ń ṣe àwọn onídàáyí tí wọ́n ń kọ́yàn ní ẹ̀kọ́ láti jẹ́ ipé kíni láti jẹ́ ká mọ̀ báwo la ṣe máa kọ́yàn lẹ́kọ̀ọ́ pẹ̀lú ikima ni wa ìmọ̀ izotola asana pẹ̀lú ẹ̀kọ́ tó dáa tá a máa fi kọ́yàn pẹ̀lú kálímọ̀ tó dáa tá a máa sọ fún àwọn èèyàn. Òun ni eléyìí tí ànábìwa Musa alayhi salatu wa salam nígbà tí ó lọ bá Fir'aun kan ìdí lọ bá Fir'aun pẹ̀lú jàgídíjàgan ó lọ bá Fir'aun bẹ́ẹ̀. Ìbí náà ni àfáà wa náà tí wọ́n sọ pé a dé nígbà tí a tún máa mú níjọ́ míì níbi tí wọ́n bá wa bàdé. Wọ́n sì sọ pé tó bá wà pẹ̀lú Ọlọ́run Ọlọ́run máa wà pẹ̀lú irú àwọn bẹ́ẹ̀. Kọ́lá rọ́bùnà lẹ́dínà àtọ́kù lẹ ṣé ń alákọ̀wé fún màlúdà. Ọlọ́run á fọ̀nà mọ irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run á sì wà pẹ̀lú bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti gbà yí pé àwọn ti wà pẹ̀lú Ọlọ́run. Àti pé tí àyèyàn bá tún jánà pé iṣẹ́ tó lọ́run gbé fún wa yìí náà bọ́ọ̀ la ti fẹ́ ṣe. Ọlọ́run ní pé kí ni ẹ má jáyà rárá. Iná ní takáfù án yọkọrọ àlẹyìn náà àwọn án yàtọ̀gọ̀ wípé ẹ má jáyà rárá Ọlọ́run bẹ pẹ̀lú yín ẹ má jáyà. Gbogbo ohun tí àwa náà bá ń rò pé ó galẹ́mì wa tá a rò kí bá Ọlọ́run sì fẹ́ ṣe tá a bá ti dúró tọ́lọ́run Ọlọ́run náà yóò wá bá a ṣe kíni yóò wá bá a yanjú ẹ̀. Ibi ni àwọn àfáà tí wọ́n bá a dúró sí látara tafsir Qur'an tí a ti ń ṣe bọ̀ láti last 2 weeks inshallah. Tó bá máa ti di next week ó lè jẹ́ continuation la máa ṣe àbí àwọn àfáà àwọn tó bá mú another topic míì wá kí ó máa wọnú ara wọn bẹ́yẹn náà. Erí pé ètò wa
agbo tafsir al-Qur'an laarin e atun gbo awon contemporary issues mi na ta tun se arin e lawon la ni eto fun awon obirin eto idile bawo ni idile wo se di idile alayo o la awon eto ti a nse pe ka fokan bale lori Olorun atanabi wa Muhammad sallallahu alaihi wasallam bi ta gbo tafsir na di leni na ni e bi ta la fe gbo de leni na ni e inshallah ki Olorun jo awon afawa Imam wa Abdul Samad ti bi ti won ba se le na ko Olorun ba gbadura won Olawo ko Olorun Olaanu Olo e pe ko easy keyan kewu ko tun wa ma tu se tafsir fun yan ko easy ki Olorun ba se dada fun won Olawo ko won ja gboye ibi ti Anabi wa Musa ti nbo ngba to ti lo pade Farhaun enti e ba wa lo pelu eto yi e ma ba wa lo je pe ngba to lodo Farhaun ki lo sele gbogbo ngba to de ni Farhaun ki lo sele nigba ti what Farhaun na jo nfa awon kan wo lo sele lo fi je pe ko ete ni Farhaun mu adura wo ni Anabi wa Musa se fun lori Farhaun adura wo Anabi wa Musa se lori Farhaun tori e le ma ro pe fe reyan kan mu e mose to se nkoro lo je pe godo ma le ri se eyan agba fe se bayi se eyan mose te niyan se nkoro tolorun gba a si men to je ni Olorun a si men to je ayu Olorun e le ma welu mi be ni Olorun leleyi to je pe o nise mi to se e le ma pe eleyi sise buruku bo o nise mi to se nkoro tolorun fi nife be gele la Anabi wa be le gele ni Farhaun o nise mi ti Farhaun se nkoro ti Olorun fi nife Farhaun t'olorun ba so fun Anabi wa Musa pe o sadua ni npe daada ti se yen wo sa ko fuku ma se daada yen mo yen lo fi ri Farhaun mu ni Anabi wa Musa alayhi salatu wassalam yen lo fi ri Farhaun mu ki lo fi se ti won fi gba ibi okun koja pelo lokun la si idi gbogbo ele ni inu tafsir na ni awon afa wa ti won ba wo inshallah inshallah lo fi je kuri platform e ko la fe ko nipa Islam ti e pe awa na se kini a ma tunra wa se a di ma change tori pe Islam mi esin ti o fi ese rin le ni esin ti o je pe eyan ko ro ma se pelu kitabu ras gbe ki eyan ma se pe ogun ori ko ma kan fi se lara o de fi so pe ninu ti la kan so pe ko fari fu ni qabla an tabuduni eyan o mo ni eyan o lo ko ni eyan o mo ni tori gbogbo ala la di engineer gbogbo ala di accountant gbogbo ala di nurse gbogbo ala di gbogbo afowo lo ko ni bí wàá jẹ Quran náà ni òun ló fi sọ pé kíni àánà gbọdọ mọ bá a ti ẹ mọ tafsir Quran àti wọn ti tún sí english wọn ti tún sóríṣiríṣi táwọn náà ti ẹ lè máa mọ díẹdíẹ àbí ká máa bèrè àwọn àǹfà báwo làwọn verses ṣe rí báwo làwọn kíní ṣe rí guidance ni ó máa ń guide wa towards everything in life ó máa ń guide wa towards ìgbésí ayé wa ó máa ń guide wa lórí ọmọ ó máa guide wa gbogbo ọ̀la ti máa lò ìgbésí ayé problem ta ní tàrúpa ní Olorun ti ba solve we pe ko sin to le je laye ko sin to le ni laye Anabi wa Musa na ewu to tin bo ewu to Olorun tun ti gbe si ewu nkan to tun face ile aye bi ni koja lasan ni ile aye lasan ta ni ri nkan kan a ri nkan kan ewu ta Anabi wa ewu ta Anabi wa Muhammad sallallahu alaihi wasallam ti won tun mu wa laarin e won a rojo e ewu to ba fe gbe si Olorun dani won a rojo e won a pe e lole won a pe e lole won a pe e ni orisisi kan ni won a pe e wọ́n pe Anabi wa Muhammad tí ò tọ́ sí wa lẹ́nu tí wọ́n sọ pé Anabi ń ṣe bákan táwọn ò lè sọ tó yẹ kókò sí rí bẹ́ẹ̀ wọ́n pe Anabi lóríṣiríṣi orúkọ mélòó ni wọ́n ti pè wá lẹ́nu ìbínú wo ni láti ìbẹ̀wá sọ pé a gbé sí Ọlọ́run lẹ́ àní jẹmọ oríṣiríṣi ẹni wọ́n máa pe ẹ̀ wọ́n pe ẹ̀ láṣẹwó wọ́n pe ẹ̀ lélẹ́yìí wọ́n pe ẹ̀ tọ̀hún ẹlòmíì gan-an gbọ́rọ̀ kò ní mọ bí ó ṣe jẹ́ yóò kò ní wádìí kò ní ṣe kankan oríṣiríṣi orúkọ oríṣiríṣi ìbàjẹ́ wọ́n ṣe Anabi wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ti ṣe sáwọn ènìyàn síwájú tọ́ba wọn ṣe sáwọn alẹ́ni kò yẹ kó jọjú lọ́dọ̀ tiwa ntí èèyàn bá ń lọ nìyẹn máa ń gbájúmọ́ gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣe gbájúmọ́ n tó fẹ́ ṣe ẹ̀wọ̀ Musa náà ó náà gbájúmọ́ nǹkan tí ó fẹ́ ṣe oríṣiríṣi náà máa pèèyàn tí èèyàn bá gbé dání àti pé a gbọ́dọ̀ máa ní ọ̀rọ̀ tó dáa lẹ́nu láti máa sọ òun ni Ọlọ́run kọ́ Anabi wa Musa o fẹ lọ bá Farhaun àfi kó lọ̀rọ̀ gidi má kàn lọ bá Farhaun ló kàn sọ pé o fẹ bá ṣe gidigidi o ṣe jẹjẹ pẹ̀lú ẹ ni o fi jẹ pé a ṣe jẹjẹ pẹ̀lú èèyàn ọmọ téèyàn bá bí gan èèyàn gbọ́dọ̀ ṣe jẹjẹ pẹ̀lú ẹ kọ́lọ́n bá ṣe dáadáa fún afáwa Abdul Samad kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn Imam Abdul Samad kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn inshallah
atuma tun gbo eko yi lo in next week inshallah alafia tun da unaraja gege bi awon ko se ma so pe baba unaraja be ni alafia tun da kalif se tolohun tanabi wa muhammad sallallahu alaihi wasallam alafia be na la n fe tutu ba salafia gbole tan se na ah ni le se olohun ko olohun si ma da si wa olohun ko olohun ma da si wa inshallah bi kudrati la le ni inshallah adura ti ati n babo inshallah emi a se khutbah a se khutbah to la lafia dada waradallahu ladina kafaru bi gizihi lam yanalu khairan fa kafa Allah limun alqitala wa kana Allah qawiyan asiza en to baba wa se ni last week am pe istijaba dua wo le ngba ti a se adua na lowo la le ni inshallah ha continue a wa se khutbah utuba awon agbalagba ta awon agbalagba to fun wa pelu suratu yasin ta ba nse ase utuba e la le ni ngba ti awoko fe sa ni nkan bi odun to po won so wi pe utuba ani adua alalantakun e ri pe ti baba Nigeria ani utuba ko agba fori kokun elena bi utuba fori kini kan ni pe bo adu eleyi I ma n bi bi danu ni wen to ma ti ro pe baya ko le je nkan kan ba ti sadura yan yo kan o lagbara gan bi en to be lo jawo ni ki odun jo oun na ni a tun fe ko si ni ale ni ta fi se tahajjud la le ni pelu suratu yasin a wa se kutuba idada kutuba idada a se dada en ti ba n jala dua e ti ma ri loju e pe ile ala dua ni okan yen si ma bale o ni ni di ko ma le nkan kan mo to ba tin sadua je ko kan e bale awon yara kan en jo meta won wa nkan wa nkan olohun wa se kan yen fun won olohun mo pe olohun le se mu ni e fokan bale ti won ba tin sadua gboro ma je ko kan ma bale ni iyun gboro ma tun sadua ko tun ma tun wa nkan kan mi ka kiri mo nigba to ti du tolohun o ti mu olohun dani o tun wa gbadu o tun wa ro pe beya abi o tun lo bomi kan ni abi ko tun lo bi kan o tin gbadua je ni en iyun gboro ni faith iyun gboro ni gbagbo ninu islam igbagbo ni emana amana billah kani gbagbo sinu olohun siran wa alaniyatan ta ba wa ni koro wa kama olohun lo se olohun lo le se ta ba wa ni gbangba kan mo gbọlọ lo le se to gbogbo on ti an fe na ta ba wo ara wa ina ba se ri ina gbogbo awon kan a ni control lori ara wa e ja se la kai a ni control lori ara wa igba ta ti ni control lori ara wa ku si nkan ta ni control lori e to ba wo ara ti e na wo o ni control lori e obirin to je pe ngba ti o ti loko abi ngba ti o ti bimo e wo bo se ri do ki gbo artificial nkan ta fe fi pase e ta fe fi patch ta gbogbo se ri ijo to mo ba tin kuro nbe ijo ni gbogbo n tolohun gbe si wa lara lo ti yato ijo to kun yin na ba tin bimo ijo na ni gbogbo n tolohun fi si lara na tin yato e ti ewo ewo ju wa a le so pe ka ma seju rara ka kan laju le be ka ma seju no reflex action ma setting oju yin a blink a blink ni a se le di enu wa pe mi o ni soro mo ma kan di enu mi na ni Olorun so pe oun lenu sile ko soro ni ke fi nkan sibe na ni enu wa ina soro ngba to ba ya bo ba ti ya le die ti wa ki mi fe gbon kankan rara Olorun ma ya wa lodi Olorun ma ya wa ladi ti ngba to ba ya a fe gbon to yin fe so a si le se ke je ma flow ibi to tin flow lo si ibi to tin flow abi to tin wa gbe mi o ti e fe mi le ni ijo ti yan ba so pe yan fe mi mo ijo yan ni ku de ijo en se kini ikude gbogbo to wa lara apapata wa kola ni Olorun so pe inna lillahi wa inna ilayhi rajiun Olorun ni inna lillahi wa inna ilayhi rajiun lo fi je pe gbogbo to wa lara apapata odo e lati wa ha wa pada sodo e ni igba ta ba ti wa ewo irun ori wa elomi tinun ba tin reje ta tun lo lo kini kan si pe ko le yo bi bayi abi tinun ba tin di funfun atun blackine abotun elomi atun se lori sirisi ni control lori e ni control lori igbesi aye wa igba ta ti ni control lori igbesi aye wa a se feel e fọlọhun ba lo nsin be ngba ti olohun fi kalamu ko gbogbo kadara ta fe jele aye in to fe da ni ounje to fe je ni ibi ti won o ti bi eni ibi to ku si ni omo to fe ni oko to fe ni iye yawo to fe laye iye oko to fe laye iye omo to bi laye iye omo ti o teyin deyin se laye gbogbo nkan to je ni ise to se laye ni moto to wo laye ni orun to sun laye ni pata to wo laye olorun ti pari e ijo ta ba ti mu the last drop of omi ta fe mu laye ijo yen ni ku de
ijo ta ba ti get the last food onje ta fe je la ijo e ni ku de aso to ba ku gbe yin ta ba ti wo ijo na ni ku de ngba gbugbu eleyi na ta ba ti wa se to laye o wa di teni eleni won wa lo bebe pe e je a wa aso kan won wa lo ra aso yen o le ma gbowo e ni mo fi ra won lo wa aso mi won wa fi wo e ton ba wo e tan won tun bebe wo e na ni ngba ti won ba wo e tan won wa gbe wa sinu aso white to je pe o le wo jade o aso white yen o le wo jade gbogbo lace to ni won ni fi si yen gold to ni won ni fi si e gbogbo bata to ni won ni fi si e gbogbo le ti rori ta wa ni ta fe se laye yen na yo wa di teni eleni moto ta ni na na yo di teni eleni o wa ku won nikan won wa rap e ngba ton ba tun wa rap e won ton ba so mi rap e won fa so mi rap e won ton wa de e ton ba wa de wa tan won wa gbele 6 feet won wa ju wa si ton ba ju wa si ton wa se won tun sanu wa won fi cups yen won fi bi wa de be won wa yo ku nbe awa da pada sinu le mini a alakina kun wa fi an khuridukun wa mini an khuridukun takharata an khuro aku ninu aku ni bi aje nkan a pada si bi aje nkan ni ta ba wa laye elomi ko ni lo mu ti ma so fa awon eyan wa mo ni use your health for your wealth, don't use your wealth for your health. Ya tun alafia wa se n to ba de ba wa gbe sodo Olorun solution la wa si a si gba solution si pelu nkinki, that is it. Elomi alemi oni ronu ki se pe yin ronu ti ma ti ro pe Olorun lo mu wa Olorun lo tu ba mu kuro ijo Olorun ti mu daada wa nko ijo Olorun ti mu daada wa ilo la san fo Olorun ijo ta ti mi soke ta ti mi sale, we breathing in oxygen, we breathing out carbon dioxide, ilo la so fo Olorun na ijo to ba sis la san la mo pe Olorun lagbara ṣugbọn adaada ile aye lawa kakiri o a dupe fọlọrun ki a dupe fọlọrun gbadura ta ṣe na fi dupe fọlọrun ni wa ufa widu amuri yi ilallah inallah basiru bil ibad ja pade lale inshallah inshallah ja pade lale ka tun jo wa ṣe kini a jo wa pe Olorun a jo wa ṣe futuba adua ta ti ṣe bo na pare le na awon ta ti fun ni ya latif ta ti ni kan ma ṣe nile lori platform wa lori America and Canada WhatsApp wa tawon yan tin wo bensin ati fun wan ya latif yen na o ye ki onikaluku wa ka ti se ya latif yen na ati awon oruko Olorun oruko Olorun ta tun fun wa ko to di pe gba pada wa se bi ose meta abo se meje la fi se anu Olorun ni gbogbo anka ma reti anu Olorun ni ka ma reti eja faye le eja faye le a pada wa ku laye njo kan awaye ku si Olorun je lo daada nbe ni Olorun ka ise to da mo wa lowo ni Olorun ka mo wa lowo Olorun gbe mi fe ku mi fe ti ma ta lo fe ku nisin a ko fe n to fe ku sugbon iku si iku si iku lo wole to wa lojojumo yi abori pa abe ri pa tin yoro ni oju wo ori bakan na mo ko ri na bakan na mo baba logo a ma fun oju po bayi ni oju to n dan tetele o ti mu jo ara to si jolo tetele a ori bakan na mo artificial things awon wa fin gbe won fi gbe won fi gbe e ba fi gbe ju be lo a pada wa sinu sari na eleyi ni oro ti awon afa wa tin so fun wa atele ta na so fun wa yi na ki a le ki ka lo fun ra wa nisimi ka gba fo Olorun onisimi ka dara to Olorun ba ti ko mo wa e ja gba be oloko meta ko ni du lori eyo kan oniyawo meta du lori eyo kan en ti obi mo mefa ko ni du lori eyo kan en ti o sise bi ti o si se ohun ko ni du lori ise eyo kan n tolorun ba ti ko mo wa Olorun pada wa mu se fun wa Olorun jo kadara re Olorun mu se fe ni kokan wa Olorun ku Olorun gbogbo n ti o fe se exam taya n pa won bayi ti won fe se exam Olorun ba je kan ri exam yen na ba je kan ri se layo atalafia Olorun ku Olorun Olorun ku Olorun gbogbo n ti wo mo Olorun ba fun Olorun albarika gbogbo n ti wo ko Olorun ba fun oloko albarika gbogbo ẹni tí ń wá oyún Olorun ba fún olóyún àlùbáríkà gbogbo ohun tí ń wá báwo ni wọn ṣiṣẹ Olorun ba wọn ṣe ń rọrùn gbogbo ẹni tó jẹ pé ọ̀tá ni ọ̀tá alé ni máwó ẹ̀yìn wọn ó léyàn títí wọn ò tó nífẹ̀ẹ́ dẹ̀yìn gbogbo àwọn ọ̀tá wa Olorun ba ni wọn ṣe bàtà fún wa Olorun gbogbo Olorun Ọláàánú Ọlọrun ìwọ sáà jẹ kó má gbogbo ẹ fọkàn balẹ̀ gbogbo ẹni tí ń bá ń lé èèyàn nígbà tó bá yá yóò lera ẹ pa Olorun gbogbo Olorun gbogbo ẹni tí ń lé wa látorí ọmọ ni látorí ìyàwó ni látorí ilé ni Olorun bá fi wá borí wọn Olorun gbogbo Olorun gbogbo ohun tá ń fẹ́ Olorun bá ṣe fún wa Olorun gbogbo Olorun Ọláàánú ẹja tẹ́wọ́ ká fi eléyìí ká fi ṣe àdúrà ìjọ Friday ká tún yóò jọ wá pàdé ní alẹ́ inshallah wọ́n ṣàdáníyàn tí o bá ń fẹ́
awon so pori platform yi ko si tan se nbe jadua lo ko si tan se nbe ka gbo lecho ko si tan tile ka gbe awon afa wa ki won da wa leko o si da mi loju pe ta ba ti mu aniyan yin te ti mu wa kokan yin ti mo koko eyan mo ti en fe sun ko ma ronu kankan sun ma ronu ki ti yan baje ma ronu pe koni da fe yan ronu pe ko da fun won ronu pe ko won joriire to ba tin ronu dada fun yan o ronu dada kan ra ti e na ni to ba ronu bi si yan to ba ronu bi si yan ko ni raye igbesi aye tara ti e yo ma ran teni eleni ni sugbon to ba tin ran te yan to je pe tara ti e lo ran o sun dada enikan se kini kan o ti e ni mo sugbon wo to ba je ika eyan o ni le sun o ma wo bayi ni to ba joko o ni le joko sugbon iwo to je pe olodun lo dojuko olodun lo doju anu ma wa lotun anu ma wa losi ni kolon shanu wa olawo bo olodun ma fi wale olawo bo olodun la hawla wala quwwata illa billahi al ahliy al hazim ejatewo dada ka gba wutu bayi ejatewo dada ki olodun jo kolon shanu eni kokan wala bi ak bismillahi rahmani rahim ejadaniya kasi masami olodun gbadura wa ka jo wa pade ni ale inshallah bakan na ka tu ka wutu ba awon haji odun inshallah awon eyan tin kan si wa alhamdulillah awon ti won ni trust inu wa won si mo pe gbon ta fe olodun o se elomi gan iye fe lo nigeria nti ni won pe ki awon ma bo wallahi igbe mu ba wa lo lati bi elomi to ti lo tele na tu fe lo inshallah gege ba si ma so fun wa aji ti wa aji rom ni olodun olaanu olo a ma lo layo asi ma bolayo ni inshallah aji so pe ole o le ba wa lo si hajj tori a fe lo sise ni o ni awon ta so abati di makama ibrahim ijuril ismail hajar al haswad tabati ndo si tabati sa safa ta samariwa ojo arafa gbo e na lo nta so ta se ni medina ati le ta se ni mecca nti aji ti wa si fi yato sege ba si ma so fun wa oni bi ta di si comfortability o daju agboro ma se haji e chaje afa e ja fowo he aji comfortability aji ti won ma gbe ibi ti moto ti o ma gbe wa to ti wa standby onje to fe je oni mese ma ronu pe o se n di ele o se n di to un o fokan bale o fa o se hajj inshallah to de tun ri adua se ni rorun tori n ta fe lo baraji pe a fe lo pade olohun ki yan si ri olohun na ni bi se ba ri olohun loju koroju sugbon olohun o so fun wa kun de igbesi aye wa ori ta file nle olohun o si je o ma yu ma po si ile ta lo ba ni ajo na olohun ja tun mu dele na ti won pe ni hajj niyan ma lo hajj to je pe a wa sonu to mu wa lo gan go mana a wa sonu abi ti a ma rin meli mewa ka to de haram ti wa ko niyan a ma se pelu rorun hajj with ease ni lo je pe to ba je quality o yato si quantity olohun jo quality gbesi aye wa ma je o di quantity olohun wo olohun olaanu olohun hajj odun yi olohun wa gba fun wa kọlọn gba fún wa iwọ náà tara sasa gbe ti ba fẹ lo hajj ni kan moruko wa inshallah atin hajj won sori another platform fun hajj platform inshallah ami de ti sin wa nbe inshallah gbogbo ata fẹ ku won lo náà olọn ja pada layo pẹlu salamu salam olọn ja pada layo olọwo olo ramadan bo ati duju ko ramadan bayi ati won roja bayi ati sha'ban adua wo tun wa lekun inu roja ati sha'ban ka to ramadan awo to ba nu fi awe kora tetele titi bere sinima fi awe kora iwo to ti gba last year ramadan asiko to gba ni ati gba nu winter ki winter to lo wo ba ti gba laaro to mama to bi 5 o'clock o shinu iwo na ti pari awon awe ti o ti file to ti gba tetele ki olodun le sha'anu eni kokan wa olawo gbo olodun wala la hawla wala quwwata illa billahi al-ali eja po ni aladua esa ji po ni eni tin tore eja po le mi tin tore dada gbo nto don ba fun yan gbo ni kokan lo fun olodun to fe lomi na ti o ye ko se kini ti o ja anfani latara wa kolon ba gbadura wa wala la hawla wala quwwata illa billahi al-ali nas ala bi aq bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin wa aqibatul muntakin وخذنا الى على الصالمي والصلاه والسلام على رسول محمد وعلى اله وصحبه اجمعين سما تورنتو بان في ربنا تقبل منا انك انت السميع والحليم
ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم وحدنا وفقنا الى الحق والى طريق المستقيم بركه القران العظيم ببركه القران العظيم وبأرمت الأرزالنا رحمة للعالمين وأفوانا يا رحيم وأفوانا يا رحيم وأفوانا يا رحيم وأفوانا يا رحيم وأغفر لنا ذنوبنا بفضلك وكرامك يا أكرم الأكرمين يا أكرم الأكرمين اللهم زيانا بزينة القرآن وأكرمنا بكرامة القرآن وشرفنا بشرافة القرآن والبثنا بإغلافة القرآن ودخلنا لجنة بشفاعة القرآن وعافينا من كل بلاء دنيا وعذاب الآخرة بأرمة القرآن وارحمنا جميع أمة محمد يا رحم الراحمين اللهم اجعلنا القرآن في الدنيا قرينا وفي قبر منيسا وفي القيامة شفيئا والصراط نورا وإلى الجنة رفيقا ومن النار سترا وإجابة وإلى الخيرات كل دليلا وإماما بفضلك بوجودك وكريمك يا كريم اللهم أعدنا بأداية القرآن ونجانا من النخران بكرامة القرآن ورفع درجاتنا بفضلك القرآن وكفر عنا سيئاتنا بتلاوة القرآن يا ذا الفضل والإحسان يا سال فضل والإنسان يا سال فضل والإنسان اللهم تخر القلوبنا واصل خيوننا واشف مرضانا واخد ديوننا وبعد نهجوعنا وارفع درجاتنا وارحم أباحنا واغفر لأماتنا واصلي ديننا وزنيانا وشعات شمل الأعداءنا وأفسن أحلا وعملا بأزينا من جميع الآفات وأمراض والبلاء وثبت أقدامنا فانصر على القوم الكافرين بحرمة القرآن العظيم اللهم بلغ ثواب من قرآنه ونورا وتوالنه إلى نخر سيدنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى الأرواح الجميع الأنبياء ومرسلين صلوات الله وسلام على أجمعين وإلى أسئي بلاح حول عاديهم وأسواجهم وأتباههم وجميع وزرياتهم رضوان الله تعالى علي أجمعين إلى أرواح الأباهنا وأمحتنا وهواننا وهواتنا وهودينا وأقربنا وعباهنا وصدقينا وسعدانا واستحسن أستسينا ومسابئنا ولما كان الله أقوى لنا ولا جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات أيام الأموات يا قاضي الحاجات يا قاضي الحاجات يا قاضي الحاجات ويا مجيب الدعوات ويا مجيب الدعوات استجب دعانا برحمتك يا ارحم الراحمين برحمتك يا ارحم الراحمين برحمتك يا ارحم الراحمين والسلام على المرسلين والحمد لله رب العالمين بسورة الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين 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 يا الله سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين اجيكي اقبدي ان شاء الله لوري نيني 12:30 باشي مان قبدي ان شاء الله ان شاء الله كاسي تو قبدي ني 11:30 ني سنترال تايم باسيفيك تايم
9:30 ni ki apade insha Allah. Awa ta wa Nigeria ta ba ti sun ta ti ji insha Allah ohun ayo e je apade ni 6:30 laaro insha Allah. E ma Mr. Jude Ali ni adura ta tin se bo a se kutuba e a se kutuba e gbogbo ide to ba wa lona wa yo ma ja gbogbo ide ti won ba de wa yo ma tu gbogbo ti so pe a ni rona lo nsoju won la se rona lo gbogbo exam to ka wa laya yen ta ro pe olohun o le se yen a pass e gbogbo ti won ko insha Allah olohun ba fun oloko gbogbo ti won mo insha Allah olohun ba fun olomo ise ta se yen ta ro pe a n sise ni a n jeje liri olohun wa lana fun wa olohun kan ma lana lotun olohun ma lana dosi olohun ku olohun olaanu olohun olohun ni doju adura ti wa o olohun gbogbo ta fe olohun ma se fun wa yi ta fe olohun fi ni sanawo olohun ku olohun gbogbo snow blister snow kini kan storm won ja waju won ja losi olohun olohun se ti e ni kuni kan wa olohun ku olohun yo ma pa wa lara mu yo ma pa wa lara mu atawa je pe snow na jabo ati gbe bi o si snow ri atun wa wa mi ti snow wa na yo si ba wa lara mu olohun ma ike olohun to nsokale na olohun ajo ma pa wa lara mu allahumma rabbana ja rabbana la tisqulubana ba'da izi adaitana wa abulana min ladika ramata innaka antal wahhab allahumma antal kullu wa minkal kullu wa ilaykal kullu wa dhakal kullu wa kulli bi rahmatika ya arhamar rahimin ya rabbi bil mustafa balgi maqasidana faghfir lana mamado ya wasi alik olohun to fun wa ni lecture ti ni na se rorun opopolopo olohun fun wa se rorun o adupe wa mo lori olohun olohun to fun wa ti ni se rorun to je kin kan kagara ba wa to je kila lori kan kagara ba wa ta ni le se o je si logbe won o je si hospital o je foloju o je aro lowo o je ka kisan kan kolu wa pe o la ja le se olohun a ma dupe lowo e o a mo lori ile to nbo na ta fe se lale yi na olohun gbenu wa fi se ase gbenu wa fi se ase wala yi pe a to lenu je kan ma pesi waju ko sadua fun yan ori anu e na ni kolohun wala be fẹnu wa gba ase lale yi kolohun fi gbadua wa olohun gbo olohun olohun gbo wala awon afa ti won to afa awon ko yi man belkisti a fi be olohun wala pa je nkankan wala pa lese ni wa wala po le ni wa o wala po le ni wa ma npe yan lawo afa a to den de gan tu joko sibe gan ma pe lafa olohun in to fe fi wa se wolu mo o olohun fi wa dara to da olohun fi wa dara to da ara to da gbesi aye wa olohun ba fi da olohun ta ba tin se na ba se mo se ina gbogbo ba se nwi ina olohun ma gba fun wa o olohun ma ba fi kun faya kun si olohun gbo olohun olohun gbogbo ba se wa se to na gbogbo emi ijore yin loju olohun ma gbe wa wa o olohun gbo olohun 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 gbogbo n ta ba se to ba da olohun ma je aranti mo gbogbo n ta ba se to ba da olohun gbe ko ninu ori wa gbogbo to ba ku die ka du olohun ma ran wa leti ka le tutun be se olohun gbo olohun olohun gbo olohun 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 la haula wala aquwata illa billahi alhalil adura gbogbo yin olohun yo gba o gbe te wo wa tẹn fi data wà láti Nàìjíríà ọlọrun ọlọrun àránṣe bẹẹ àránṣe tó pọ ibi tó yẹ ti máa mú owó tẹ ní mọlára ọlọrun bá ránṣe yín aláàánú aláàránṣe alátìlẹyìn ọlọrun máa ránṣe yín gbogbogbà ẹkúfẹ ẹkú àfi ọmọnìyàn ṣe bí yorùbá ṣe máa sọ bẹẹ àdúpẹ púpọ lọwọ yín pé tẹ wà lamẹríkà ẹ wà ní canada ni ẹ wà ní germany ni ẹ wà ní london ni tẹ fi ń wò wá gbogbo bẹ ṣe ń wò wá gbogbo tẹ rí lọkàn pàdúrà yín gbà ọlọrun bá yín gbà jù bẹẹ lọ ọlọrun bá yín gbà jù bẹẹ lọ ọlọrun má jẹ lọ bòmí má jẹ sáríká kó tó gbàdúrà yín ọlọrun má jẹ sáríká kó tó gbàdúrà ọlọrun má lè wá káàkiri kó tó gbàdúrà wa ọlọrun gbọ ọlọrun má jẹ sọ pé àdúrà níbi kan náà tún wà níbi kan ká tún máa sáríká kiri ọlọrun fi wá lọkàn balẹ̀ a mọ̀ pé o lè ṣe ọlọrun fi wá lọkàn balẹ̀ ọlọrun haula wala aquwata illa billahi alhaliyyil azim tó bá di alẹ́ inshallah a ṣàdúrà fún gbogbo wa lálẹ́ inshallah ẹ mọ bá ṣe máa ń ṣe àṣàdúrà fún gbogbo wa ṣùgbọ́n lẹ́yìn bá lè tagi ìlú tẹ wà a wà ṣàdúrà fún ìlú náà pẹ̀lú ẹ̀yìn náà ìlú tẹ bá wà á tagi ẹ̀ pẹ̀lú ẹ̀yìn náà pẹ̀lú ìyẹn náà nítorí tí ìlú téèyàn bá wà tó bá san àyàn téèyàn bá wà ń lu kan èèyàn máa tagi ẹ̀ mọ́ kọ́lọ́n jẹ́ kí ìlú bẹ́ẹ̀ san àyàn tí ìlú bẹ́ẹ̀ bá san àyàn ọkùnrin á balẹ̀ níta fẹ́ ṣe lálẹ́ lẹ́yìn náà nìyẹn ẹ tagi ìlú tẹ wà pẹ̀lú bí tẹ wà ẹ bá ti ń darúgbọ yẹn máa sọ pé bíbá ẹni mo ti wá àwọn máa ṣàdúrà fún bẹ kọ́lọ́n jẹ́ kí bẹ́ẹ̀ tún yín lára kọ́lọ́n jẹ́ ó rọ̀ yín lọ́rùn ẹlòmíì ti travel káàkiri ó ti lọ sílùú kan lọ sílùú kejì kò rí bá ti ṣe náà wọn ni tó kún padà sílé náà ni ibi tó wà yẹn náà ọlọ́run lè sọ dí rọrùn gbogbo ibi tá a bá wà ọlọ́run sọ bẹ̀ dí rọrùn gbogbo ibi tá a bá wà ọlọ́run sọ bẹ̀ dí rọrùn gbogbo ibi tá a bá wà ọlọ́run sọ bẹ̀ dí rọrùn
la ogo olo fi ron su gbesi aye wa olo ma ja fini na lu gbesi aye wa ola la haula wala aquwata illa billahi alhalila subhana rabbika rabbil izati amma yasifun wassalamu alal mursalin